Adams no ṣé Gani Adams ni bàbá yẹn jẹ́ ní ìmọ̀kọ́ tó ń jẹ́ kò kàn wọ́n kò dẹ̀ kan bàbá Mohbad bẹ̀ Yomi arrested King White Aries tó ń sọ Aries ń gbé first news ni because lọ́ọ̀yà Wùnmí àti sọ́mà máa arrest Wùnmí ṣé lọ́ọ̀yà Wùnmí ò ní mọ̀ wọ́n dẹ̀ ti bá lọ́ọ̀yà Wùnmí sọ̀rọ̀ láàárọ̀ yọ̀ rẹ̀ dé Wùnmí is not kò sí kankan tó jẹ́ pé wọ́n fẹ́ arrest Wùnmí bẹ́ẹ̀ kí ni Wùnmí ṣe tó fi fẹ́ arrest ṣé Wùnmí sọ̀rọ̀ sí Yomi ni àbí kí ni nǹkan tí Wùnmí ṣe tó fi fẹ́ arrest based on what ni Aries sọ Aries kàn sọ bẹ́ẹ̀ ni just because wọ́n ti arrest King White kéèyàn náà balẹ̀ wá sọ pé nǹkan tó lè fẹ́ ni wọ́n ti lọ́ fẹ́ gbé Wùnmí o kò sí kankan tó fẹ́ fi gbé Wùnmí Wùnmí ò ṣe nobody tábàrò bí wọ́n pe torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹ kiri kan fẹ́ gbé irọ́ ni kò ní wọ́n gbé Wùnmí Aries ń japorú ẹni títí ẹni ó kàn fẹ́ máa give first narrative òṣì ẹ̀ síta ni King White lọ gbé wọ́n dẹ̀ gbé based on òun àti Yomi ni nǹkan tó sọ láàárọ̀ yìí gan bí Yomi gan bá Yomi bó bá fẹ́ nǹkan tó sọ láàárọ̀ yìí bó bá ní rìkọ́dì ni ẹ̀ máa jù sí ẹ mo ní lọ́wọ́ ṣé gbó fi ẹlẹ́sì mo ní lọ́wọ́ máa jù sí torí bó ṣe ń sọ làwọn kan sọ pé yes bó ṣe máa jẹ́ nìyẹn ó tán gbogbo wọn wà bí tọ́ wà sí yìí o òun náà lọ ṣáṣígálò àṣọlóṣì ò léyàn kò ní kankan ó tọrọ lọ́ọ̀yà kiri ní báyìí olóòbùkú olóòṣì olóògùn àrìyá ọlọ́njàyàn bẹ́ẹ̀ ni bó ṣe ń fẹ̀ fún bí ẹlẹ́gbẹ́ oníwọ́rọ́ kò mọ̀ ẹ máa rò bóyá ó ní ìkànnì. kéèyàn wà kó má ní foresight mi rírú ẹ̀rí bá àwọn èèyàn. ṣèbó ní 6 lawyers lòun ní ìjọ tó sọ̀rọ̀ ọjọ́ yẹn òun ní 6 lawyers òun ní fún property òun ní fún life òun ní fún kìnnìkan lókè all your lawyers now. kó má ní foresight kó má ní pé àwọn pípì yìí wọ́n fẹ́ ṣe jàǹbá fún ẹni. orí tèmi ló sáré mu pápápá. àtòrí Wùmí ńkọ́ ó ní Wùmí ńkọ́ ìkànnì wọn ṣe bí ìjọyè tí wọ́n bẹ̀rẹ̀ sí ìjọyè tí wọ́n ń gáǹgì Yomi wà ń bẹ̀ Aries wà ń bẹ̀ àwọn tí wọ́n arrest. Titi right Kama really came early for him Kama came early. Kama ò tiẹ̀ jẹ́ ó pẹ́ rárá irú báyìí àti sáré pé lọ́ọ̀yà wa wọ́n ti sáré débẹ̀ pápápá lórí kí. keep my space so I wan go change my profile come back again abeg make una keep my space. bóyá yá wọn ní lọ́ọ̀yà. I wan change profile come again. bóyá dọ́gba yá wọn ní lọ́ọ̀yà láàárọ̀ ìtọ́ máa lò. èmi kẹ̀ mo ní lọ́wọ́ kò ní bàjẹ́ báwo ló ṣe mọ̀ pé fẹ́lẹ̀ sọ lájẹ o mo ní lọ́wọ́ kò ní bàjẹ́ pé má pe lọ́ọ̀yà tí mo fún ẹ pé mo fẹ́ lọ wọ́n ẹ̀ ní mo fi kọ́ tí mo fẹ́ fi jábọ̀ gangan nìyẹn fẹ́lẹ̀ sọ lájẹ mo fẹ́ lọ wọ́n kò ní bàjẹ́ straight ní fẹ́lẹ̀ sọ lájẹ sẹ́ kọ́ tí mo fẹ́ ṣe gangan nígbàjọ́ mọ́ dáadáa ara wò wọ́n pé mo fẹ́ jábọ̀ sí i lọ sọ fún kò ní bàjẹ́ pé má fún ní lọ́ọ̀yà o. lọ sọ fún kò ní bàjẹ́ tètè lọ sọ fún ọdẹ wa mo lọ mú sí gbogbo owó tó fi gbọ́ kámẹ́rà dàn ó jẹ́ lọ tó pọ̀ tọ́rọ ti tó táìmù tó máa ní ìdí ẹ̀yàwó ẹ̀ ń kọ́ olóṣèlú. Ibrahim ẹran ìgbẹ́ olóṣì àṣé ò tiẹ̀ léyàn àṣé ló ṣe ọmọ ìyàwó ẹran ìyàwó ẹ̀ tó lówó ju gbogbo wa lọ tó lè ra gbogbo Germany airport yẹn òun ló máa gbà ilé olórí ibú ẹran ìyà. ẹ jẹ́ sòótọ́ ọ̀rọ̀ yìí ẹ ṣe rí pé Nàìjíríà fọ́nìṣà wọ́n lè arrest King White quickly wọ́n lè arrest what is going on in that. ẹ ní sùúrù based on kí ló fẹ́ fi arrest Yomi kí ló gbé lọ sí police station tó fẹ́ fi arrest Yomi. ṣé wọn petition ṣé lọ́ọ̀yà Wùmí ò petition. petition ẹ lọ ọ̀tọ̀ lọ́ọ̀yà Wùmí petition no lọ́ọ̀yà petition lọ́ọ̀yà Wùmí ò petition Yomi. lọ́ọ̀yà Wùmí ò petition Yomi o Adura ló petition Yomi. Adura wọn was between kí ló kọ síbẹ̀ ṣe bó ti lọ defend the petition ẹ̀jọ̀ wo ń bí báyìí ṣe bó ti lọ defend yẹ. a ní kọtíkọ́lé oṣó sọ láàárọ̀ yìí sẹ́ẹ̀ bọ́ọ̀bù àti ẹ̀sìn ìgbọ̀ kọ́ wá gbé ìtẹ̀mí sọ yìí ó tó kọ́ gbé kọ́lé oṣó. Yomi tó bá ní màá ṣiẹ́ lórí ọ̀fẹ́ yẹn ní akọ́tì bẹ̀yẹn fún ẹ wà lọ́wọ́ mi nǹkan tó sọ láàárọ̀ yìí ó tó kọ́ gbé tó bá pìlẹ̀ fún wọn lásán ó tó kọ́ gbé kọ́lé ṣé kọ́tẹ̀ kọ́kọ́ lọ tì mọ́ bó tiẹ̀ jẹ́ 5 hours ló ìlò ó ti wà ní history pé wọ́n gbé ẹ̀ wọ́n ti ẹ̀ mọ́lé ó lè ṣù tó bá bọ́ stars wà á máa lóun jà fún justice for Mohbad. He was threatening him this morning. Yeah, he threatened him big time. No threatening Yomi láàárọ̀ big time. Bọ́bọ́ yóò kàn kí n gbọ́ràn náà ni. Ọ̀jẹ̀ náà ni.
Ojúmọ́ àdúrà tó wà. Àwọn tó wà lórí panel ní pé wọ́n sí Nàìjíríà wọ́n sọ fún ẹ pé bó ṣe máa jẹ́ nìyẹn kígbà bó ṣe máa jẹ́ nìyẹn ó tán ó ti jẹ́ fún wọn báyìí nísìn. Spayida tó yẹ pé ibi tó wà bí òun gan ní kéèsì tiẹ̀ tó ń bá jà ní Canada tó ń bá tú. olùsí tiẹ̀ wọ́n náà jẹ́ kó tiẹ̀. Lásán lẹ rò pé ìyá ẹ̀ lọ sórí òkè fún ni pé kán má lè lé wálé. If you can remember this same statement, the way King White was doing this morning, because me too, I have that recording, is the same way he was trying to cause physical fights. Remember that day? Yes. You remember that day that caused the whole issue? Yes. That they were saying he was saying Wunmi should come and do what's it called? Press conference that we're saying no. That he said, "Oh, I'm going to turn it to war. We break anybody's." This is, and that's the same thing that got him here today with this Adura's matter. That he was threatening Yomi's life. I remember that one warned him that time. Yes, now Yomi. Ṣebí tó fàjà ni ó record. That was what caused this tó fàjà nìyẹn. This whole, as in that was the foundation, that's the foundation of this whole beef, because we refuse to let him do unnecessary violence. Yomi, if you want that recording, me too, I have it. Violence that you wanted to create chaos so that it can start. And now chaos, everything. This guy. Ọlọ́run ṣe kò sórí Temi's platform ló ti sọ lọ́tí Olúwa ó ṣe when a situation is all done, you can't wá bá wa ṣe Olúwa ó ṣe Ọlọ́run ṣó ti fẹ́ wọn gbára o èyí tó kù lẹ́yìn wá bá wa ṣe. And this they don't want us to be all done. This whole thing is doing from that day that from that day that ìyẹn sáré pa platform ẹ pé ẹ máa bí mí ní béèrè wèrè bí. lórí burúkú Adúspayida ìkànrè òtí kò tá rẹ jáde rí. kò tí sí òní ẹ jáde. ìkànrè òtí sí òní ẹ jáde rí olóòṣì wá gaslight wá wá sá lọ olórí burúkú wá wá sá lọ. ṣebí ìyá Mohbad wọ́n ní ikú tí ò bá pani tó bá ṣí fìlà lórí ẹni òwe ló fi pa fún wọ́n nìní. ẹ wo bí ayé kọ́ni oṣó ṣe máa rí lẹ́nìí kò wá wò ó lè gbà ẹ́ lẹ́sìn wà lábàdé. ọlọ́kọ̀ kìlọ̀ ra sáàbù yẹn wọ̀nyí. kò ń ṣàgbára ẹni wọ́n ti bí báyìí ọ̀tọ̀ lọ́wọ́ pé lórí òkú àdúró lé. ẹ jẹ́ kí n sọ kíní kan fún wa lé ní. ẹ jẹ́ kí n call attention àti kíní kan lé ní. whoever tó bá ti try láti either talk down àbí ṣèkà fún ọmọ Wùmí àti Liam ẹ rí pàgbà kò máa ń ṣe wọn ni. Kí ni kò ṣàmà ṣẹlẹ̀ sí wọn ni ṣá. Ìyẹn ti mọ̀. One thing they don't understand, orí òtítọ́ la dúró lẹ́sẹ̀. A ṣe bí àgbàdúrà sí pé kọ́kọ́ bàjẹ́. Ìwọ tó bá dúró lórí pé kó bàjẹ́ ló máa jẹ ya ẹni. Kọ́lé oṣó. Gbogbo èyí tó jẹ́ lára ẹ wo ẹ power tap èèyàn 200 ẹ wà ní national 90 lóde. Àwọn àbá àlàyé máa ń ṣe báyìí náà. Galaxy, God bless you. He did disclaimer for God bless you, that is it. Ó ti disclaim Ọmọwùnmí. Olóṣì ó wá lọ pé lọ́yọ̀ Ọmọwùnmí. Oh, he called our lawyer. Are you serious? Ó pé lọ́yọ̀ Ọmọwùnmí kẹ́. Yes. Who lawyer Kabiru? I trust him. He's calling them to come out. He will now move her name. How now? Tobi me kai now. If you pay his money, he will go. Lawyer Kabiru will now move her name. No, he will go if you pay his money now. Wait, I don't know. I think you call you. Claim Ọmọwùnmí already. Wait now. He can pay, but he should charge him times 100. Yes, it's true. Mo dáràn. Bọ̀bọ̀ yìí ayé ẹ fẹ́ bàjẹ́. Why can't he use Why can't he use Adura's lawyer? The other day, when he was begging for Adura, when he was begging for Adura on Adura's platform, he said, I have 6 lawyers. That's what I'm saying. He has just used a lawyer to petition Yomi. Why can't he use that lawyer? He said, I have 6 lawyers for myself, 1 for my business,
wọ́n fọ̀mà kínní kan wọ́n fọ̀mà kínní kan wọ́n ló ka gbogbo ẹ̀ gbogbo sísọ yẹn ẹnu kọ́. The only person I feel sorry for in this whole thing. Fearless hold on. Ẹ rí bí massage ẹ sọ̀rọ̀ jọ Queen Abike ẹ sọ̀rọ̀ jọ. ẹ dẹ sọ̀rọ̀ kí ló ṣe Queen Abike. ẹ já Queen Abike bọ́lẹ̀ tí mo bá sọ̀rọ̀ jẹ́. ẹ ká mú yín sọ̀wọ́. a máa drop yín. ẹ ká mú yín sọ̀wọ́. a máa drop yín ní dẹ́bà. Oya unmute and talk right now. One. mo wà nú àwẹ̀ ọ̀rọ̀ jẹ́ ti pọ̀ jù ẹ jẹ́. Ọlọ́run adáríjì yẹn sọ. ẹ bá wọn ní Ọlọ́run ò ní bínú sí Ọlọ́run kì í ṣe bá. Ọlọ́run ti sọ fún mi pé máa sọ gangan lọ́lọ́run máa fi bínú sí yín òkú. ẹ̀ṣọ́ sí o wọ́n. because Ọlọ́run á wò pé ṣe lè dá wa lágara. má dùn mọ̀ mọ́ mi. The voice of the people is the voice of God. Bóyá ẹ jẹ́ think of another way to. Don't think of another ẹgbẹ́ gangan lọ́lọ́run ṣe fẹ́ yẹ Let's call kẹsàn. it ẹ má yẹ kọ́ lọ́ọ́ bínú. Torí ẹ wò orí àwa 200 and something. Àwa 200 and something ẹ lè dá wa lágara. Ẹlẹ́dàá wa máa pọ̀ gan. Ẹlẹ́dàá wa pọ̀ o. Ọkùnrin tó bá ti ń ṣàbòsí tó ń ṣe rìkíṣí tó ń ṣe gbogbo ẹ̀ nǹkan tójú wọn máa ń rí ni wo bí tọrọ ẹ̀ padà yìí sí Yomi tí ò rẹ anybody gbé ló wá padà gbé Yomi wá gbé court premises. Okay. Wọ́n ló dà kó bọ́sà wọ́n ló fẹ́ máa sá lọ wọ́n náà rẹ̀ sì mọ̀ pé wọ́n ní kí court kìíní tó wọ́n ti mọ̀ ẹ́ kó máa ń fún gànà. bọ́ síta ó máa ń fún wọ́n gànà. ti máa sá lọ bọ́ ṣe lọ gidi èmi. àti musu jọ ń ṣe competition tó lè fò lọ́pàá. Queen Abike ẹ sọ ọkọ tẹ fẹ́ sọ kẹ má ẹ má. no mo ń wá ẹ jẹ́ ń sọ báyìí ẹ wo ẹ ṣáà wò mi ní sọ bó ṣe bá ẹ jẹ́ ń sọ báyìí náà ẹ wo ẹ̀yin náà wo bí wàhálà wá ṣe farabalẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní dàbò kí wọ́n. The thing is, Queen Abike, the thing is, you know what happened to him? His own evil. He was trying to use evil to set trap for Wunmi and but he himself fell in that trap because that thing Mama Mo came to do today was totally needless. It was not necessary. She could have just like the way Adura came yesterday or what day. And Adura stayed on business, Yomi. But you now brought Mama Mo just to come and, abuse and curse Temi's platform. No, they don't use Mama Mo. Mama Mo wants to come out. Mama, give you an excuse. But regardless... Mama Mo not dance, Jare. Mama Mo dance. No. Regardless. Yeah, so they used Mama Mo for that nonsense. And that just gave him... God's son, what's happening? In the process of Mama Mo, doing her courses, he felt, what's his name? King White now felt powerful. Like, I can talk anyhow, I can do whatever. He felt like he was now in control of everything. And that pushed him to go and make threats to Yomi. Now, he's going to see what he's going to see now. Because he's already winning a battle legally. The police already cautioned Yomi. Whatever happened at the station the first day, it was victory for you because I heard that in Adura's voice. So why now choose today to say you want to go violence? Just because you feel like you're now on top of the world. Mama Mo has you've used Mama Mo to bring down Temi's platform or shut Temi's platform to the extent that you are saying, Temi, your platform is going down. Who the hell are you? Who the hell are you? You said Temi's platform is going down. Yeah, he said it today. In everything he said Temi's platform, you are going down. Yeah, you are going down. What? I have everything recorded. Like, who the hell and I know this, Galaxy. He is not Come and make careful, let me catch you. Remember the other day that Mama Mo came on his platform to curse Wunmi, blah, blah, blah. And when he came to Temi's platform, everybody was asking him questions. I asked him that question because I already knew that what this man is looking for is control. Yes, exactly. The question I asked him that day, I said, Mr. White, or what the hell is your name? I said, before this day that Mama Mo came to curse, what did you do before this day?
Because what I understood was that during Liam's birthday, you and Wumi were not talking. Do you get? So you did not make any amends. You waited for when everything will scatter. So at the end, it's still you that Wumi will come to come and beg her mother-in-law or sort things out. That means you are trying to dictate and control this girl's life. This is the way I want this game to go. And if it doesn't go my way, it's no way. And that's the same thing that has played out now again. You are having personal issue with Temi, but you are now using Mama Mo. Queen Abigail, you are now using Mama Mo to fight your own personal battle, and you are trying to, silence Temi platform or whoever. You are using Wumi to do that. Doesn't make any sense. And I don't know why Mama Mo is so daft. I'm sorry to say. Okay, you have issues with Wumi or whoever. Okay, why all those courses she did, she mentioned today, can't she cause Mama Sita like that? Because Mama Sita doesn't give a fuck about her. Mama Sita abuses her when she feels like, why is it Wumi? Why is it Temi's platform? You guys want to isolate her. There's no difference between Josie and Mama Mo. There's absolutely no difference. She also has that mentality that Wumi should be under the family. She must submit. Anything that belongs to Mo must come through she and Josie, and before they apportion anything to her. That's what they are trying to do. And the fact that she has people supporting her and letting her know that, no, this family can't do this to you. That is what Mama Motu is not having. That's why she wants everybody. And that's the same mentality King White has too. Because all those fake ass peace that I say, I want the whole family to come together. The only reason you want the family to come together is to also subject this family, subject this widow to be under this family. But at the end of the day, I've always said it. I grew up with just my mother, my sister, my brother, just the four of us. There was no father side. It was even like years recently that I got in touch with my own cousin, like my cousin from my father's side. My wedding day, and it was a big ass wedding in 10 degrees years ago, so many years ago. And it wasn't that we used half of the hall, we used the whole hall. And my mother's people, we filled the whole place. It was just my dad's elder sister that was there. Now she's late. She died some years ago. I'm doing fantastically well. No father's side is, doing anything. I don't know why Wumi has to be with these people. I don't get it. You want them to be in Liam's. Okay, for a while, even if he's. What's the essence of being in Liam's life? Even if he's what's it called? Even if he's for 6 months, cut everybody off for your own mental health. Like seriously, they don't really have to. You don't have to be in contact with them. You know, part of what annoyed me when she was talking, she was saying, "Killer le chef." Since Mohbad left this world, what have you guys done for Liam? I don't know. What have you guys done? Go for Liam. Okay, you want to claim him as your grandson. You, Funari Abosedi, what have you done for Liam? Because they keep saying, when this woman wants to talk, she'll say, in Liam's life, they will need Josie in future to come and stand what? I've just talked about my wedding day. My father's family was just maybe one or two. My father's family was just one or two. No, I'm just saying it's not needed. It was a big ass wedding. So what does Liam need? Why would they need Josie in Liam's life? Because I don't get. What does Liam need these people for? It's the stupid mentality that they have in their brain. Exactly. This is the family that if not because of this public, we supporters and God Almighty, they would have put Liam 6 feet underground. They would have even put Wumi herself, because if Wumi doesn't have a cup to pour from, if Wumi is empty, what is she going to give Liam? If this girl was dead and buried, where will Liam be? Because I don't really understand. The last time she spoke on MFM, that thing, it shattered me. I cried so much.
I cried so much. I had to call that British. Karima was cursing that. I had to call that British that why can't this girl just stay away from everybody for And this is what I keep hammering. Everywhere I go, I hammer this thing like for your own sanity, for the love of God. At least block 6 everybody. months. Our mental health is very, very important. What she called on to do on this MFM platform today, the girl is so annoying. Guess what? I don't even blame her for calling, but I blame her for calling. My heart that I even heard that voice like that. That girl, her voice has been cleared in the past months. You see, yesterday I feeling happy. All of a sudden, you guys shattered her again and tried to take her back to where she was. Lily bet another thing. Okay, now Bosse came out and said, oh, and Alo Spider too was saying, and yesterday everything was fine. We all spoke, everything was great, nothing else happened, blah, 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 blah. So why did Mohbad now came out again and started? What was that for? What was that for? When you guys spoke yesterday and everything was fine. Why did she come out this morning again? Because she put her, we have held that woman on high esteem, on a pedestal. We put her on a pedestal that she does not belong on. And Wumi, we are all looking at Wumi, inú ẹ̀ bí mi gan, Ọlọ́run bá gbọ́, inú rẹ̀ ó ń bí mi, you are a kid. Ọmọdé ni ẹ́ nínú nǹkan tá à ń sọ yìí. You should know how blogs were. Aunty BC fún mi time díẹ̀. Inú ń bí mi, and kì í ṣe towards àwọn tí wọ́n ń ṣe kà fún ẹ, towards ìwọ gangan. I mean, you should know better. You are a learned person. Emma Binuma, hey, mommy is me and everybody. I'll be out of here for a little bit. I have a training by 2:00. I would mute, but I can still see your screen. But please, power tap. Power tap in you. Yes, you shouldn't be coming out here every Thank you for the public announcements. You're welcome. You shouldn't be coming out here every market day. Try to debunk. Try to ask people, who is you? Wumi, má para rẹ̀ ìwọ ọmọ yìí, má para rẹ̀. Nǹkan tí màá bọ́ ọmọ tí mo bí láti inú mi sọ. Pressure, hold on, let me finish this. Nǹkan tí màá bọ́ ọmọ tèmi sọ, ọmọ mi bí rẹ̀, ọmọ mi Àṣàbí. Nǹkan tí màá bá sọ ni mò ń bẹ́ sọ yìí. You need to stop this nonsense. To come out here, Emma Buyakore, Yakore gan, ṣé ó yẹ kó máa wùwà bí àgbàlagbà ṣe ń wùwà. Láti dọ́tẹ̀, tẹ́ ẹ̀ bá tiẹ̀, hold on guys, tó ẹ̀ bá tiẹ̀ mọ̀ nǹkan kan for the past 18 months. Ṣé kò yẹ kẹ́ ẹ̀ mọ̀ báwọn bloggers ṣe ṣiṣẹ́ wọn ni? Ṣé wọ́n bí Ìyábọ̀ bó ṣe ní fame tó yàn, wọ́n bí dá kí ìyá Esabod ó máa blog kó lọ sọ fún yín pé màmá ẹ má bu nǹkan báyìí, òun gan kọ̀lẹ́ títì. Wọ́n máa ń rán ẹ wá kó wá forí fà nǹkan tí wọ́n bá dálẹ̀ tán ìwọ náà máa bọ̀ jòlòjòlòjòlò. Are you okay? Ṣé o wà okay ṣá? Ọlọ́run máa ṣọ́ ẹ o. Tọ́lọ́run bá dẹ̀ ṣọ́ yẹn kéèyàn look, your God has he's been fighting your battles. You can do this one too. Block MFM kì í ṣe èèyàn. MFM àti Aries nǹkan kan náà ni wọ́n. Àti King White block ọ mẹ́tẹ̀ẹ̀ta kò jù. Block them all. Kọ́lá bí kì í jẹ́ kí n ṣẹ́rí ọ̀rọ̀ yìí èmi ń tìkẹ̀ dí padà ni ṣẹ́rí ọ̀rọ̀ tí mi à ń ṣàánú Awújẹ ni Awújẹ gan ṣàánú rẹ̀ àwọn pípù yìí ò lè wọlé. Anita ó ní 2:00 okay mo ní carry me up olùsí Zainab olóyìnbó fò ti jẹ́ kí carry me up mọ́ mi lẹ́nu. Pick me up with this my profile. Okay, no, I'm serious. I shall know Awújẹ gbé ìṣàánú rẹ̀. Alẹ́ títí ẹni. Ẹ má bínú, mo fẹ́ wọlé. À ń ṣàánú Awújẹ òṣèlú rẹ̀. Ìgbà tó jáde ń jẹta inú bí mi. Ọmọ yìí ò mọ nǹkan tó ní plan fún. Àwọn pípù yìí ò fẹ́, wọ́n náà ò fẹ́ lólómúrí, ó ń dárí olómúrí kan tó bá dáta ló máa bẹ́ẹ̀ gbé. Àtijọ́ tí ọkọ ẹ ti kú tó ti ṣaláìsí, ó dé èlò tó ń wá ẹ, ó dẹ̀ mélòó tó ń wá ẹ rí. Ẹ má bínú, public announcement, wọ́n ti tún gbé Dàmọ́lá o. Whatever. Steps 2 now. What are you saying? Yes, now today is court case now. See, if Mama Mo or whoever or Adura had forgiven Damola, it would have been so, as in I would have been too pained.
Why would they forgive him? For him to do public apology. Exactly. For him to do public apology. He did. Sorry, ma. It's public case. So, Wunmi ló lè jàre ẹ̀gbà. Ṣé gbogbo ìjà tá à ń jà ìbí ẹ̀pà kan ń jà for nothing ni o. Òtítọ́ lọ́rọ̀ bá jàre ẹ̀gbà. Tí ó bá ti jàre ẹ̀gbà lọ́rọ̀ people wọn lè fi lè. They will continue bullying and gaslighting her. Bullying will never stop until you face them directly. And nǹkan tí ò yé Wunmi ni pé ìlara ni business ọmọ yẹn ní bí pé kan jọ pín owó business yẹn sí méjì. Ẹ̀ṣẹ̀ tí tèmi dẹ̀ ṣe wọn ni pé ṣé mi ò gbé ẹ má bínú nǹkan tẹ̀sán yẹn tẹ lóhùn ló máa gbára ilẹ̀ but nǹkan táwa wá sọ̀rọ̀ lé lórí lánàá ni pé tó bá wù kó má gbára ilẹ̀ but má wà máa fọwọ́ la má máa sọ nǹkan táwa máa ṣe fáwa. aláti sọ nìyẹn ó ń tẹ̀ ó ń control wa tú ọmọ yẹn ni they're trying to control. so kò lè máa control àwa nǹkan táwa dá padà fún wọn tẹ́rí Wunmi gangan kọ́ làwọn bá sọ̀rọ̀ lánàá àwọn tó ń rán Wunmi wá gangan làwa send message padà sí pé láyé kò lè má fi rẹ̀ kó má make her available to be a tool. because tó pẹ́ ló di ẹ̀ tó pẹ́ bọ́ ṣe fòrò ló di ẹ̀ bí 8 months ago. àwọn ládàá padà fún pé next time ẹ má ràn wá ṣerú ẹ̀ mọ́ Wunmi tó bá ràn wọn náà sọ fún ọ kó lè jẹ. èrò gba kun fọmọ ẹni pé kó bọ́ sórí third mainland bridge kó fò síbẹ̀ ni. ẹ máa bá a sọ̀rọ̀ wípé ìlera fóònù fún wa yálà ìyá anybody ló ṣe sọ fún nǹkan tí ò dẹ̀ yí ọmọ yẹn ni pé kò lè satisfy àwọn people yẹn láéláé torí ìlara ni nǹkan tó fẹ́ ni pé kó hands off everything tí ọmọ wọn ní which is nothing as of now. ọmọ tí ò ní ẹni tí ọmọ ẹ ní kankan lọ́wọ́ ní kò nílé lórúkọ ẹ̀ he has nothing now whatever he has problem wọn nìyẹn kọ́ lọ gbà. owó tó tún fún ọmọ kékeré ti bí owó yẹn ṣì wà lójú wọn. Liam gangan náà bíbí yẹn fẹ́ gbà sọ́wọ́ jàre wọn kàn fẹ́ gba Liam sọ́wọ́ torí owó tó wà ní àkáǹtì tó ń dá kalẹ̀ fún ọmọ yẹn gbogbo ilé ìtàn sọ yẹn gan nígbà mọ́ that's why they want to see. apart from collecting Liam they want her dead. tó bá dìgbà tí ọmọ yẹn bá fẹ́ wọ skul sí ìlú wọn máa bẹ̀rẹ̀ mélòó ni wọn ló ti wá bá pẹ̀lú lọ́wọ́ skul ọmọ yẹn mélòó ni wọn ló ti wá bá pẹ̀lú ẹ̀mọ̀ kan ẹ̀ bísí àwọn ẹlẹ́bí tàmẹ̀dù. I pray they never get custody of Liam, but they can't collect them. No, there's not secret zone. Nobody can give them any custody. No, I'm just saying. I don't trust anybody. They cannot. What they want to do is they want her dead. That's what they want. It's not the one they're looking for. Liam is the problem. If Liam was not if Wunmi is out of the way, then they can now say they want Liam. They want Wunmi dead first. But she's not saving her own life now. Wunmi is not their target. Wunmi over live 100 years. Tí o bá sí Liam, Wunmi máa jà fún anything. Ṣebí Mohbad was making twixt box. Liam máa jà gbáko ìyà tí ọmọ Wunmi bá kàn lọ ṣe pẹ́kẹ́ lásán tí kankan ṣẹlẹ̀ sọ́mọ yẹn kọ́mọ ẹ̀ ṣe máa jẹ̀yà ní ayé yẹn ní bìlìfù ẹ̀. Gbogbo eléyìí tó ń lọ tá a kàn ń sọ fún ṣe list all these people you don't really need these people in your life. Sọ fún ọ bó ti settle pẹ̀lú wọn just go with your ẹdúró gbomi bí sí ẹjọ́ just go with your son you don't give a help about these people you don't need them in your life ọmọ yẹn ò need one at any point of your life. What I'm saying. What does she need them for? Ó dà pé pressure tiwa náà fẹ́ submit ẹ yóò submit it. Ní jẹ́ ká sọ̀rọ̀ ẹ̀yin sọ̀rọ̀ látara àwa dákẹ́ sí ẹ̀yin fẹ́ sọ̀rọ̀ pé ẹ̀yin pọ̀tà wa náà fún mi. Gọ́sọ̀ sọ̀rọ̀ tí. Gọ́sọ̀ kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀jẹ̀ jẹ́ kí pressure tiwa fẹ́ sọ̀rọ̀ ó máa bọ́lẹ̀. Gọ́sọ̀ ṣọ́. Jobi mi, don't you know that's Liam's stepfather? Bàbá Liam mú. Sorry o, Liam's stepfather. Nǹkan tí mò ń tọ́ láti sọ Wunmi kó yẹ kó kọ̀ta rẹ̀ off because these people wọ́n plan fún pé kó nọkọ̀ lọ́jọ́ wájú they want to tarnish àwọn fẹ́ tarnish pátápátá kó má lè rẹ́yìn kọ̀ọ̀kan. Gbogbo ètò ọ̀sán jáde. You remember Mama Mo's voice record that came out that she said she will never marry anybody till she dies. She'll never give birth to another child till she dies. Imagine that nonsense. Imagine that nonsense. You are now saying not cause my mother-in-law. Ó ṣe gbé wọn sórí bíi Ghana tó ń tànú tráfíkì. My mother-in-law, my ex-mother-in-law ni ló yẹ kó jẹ́ ń sìn. Kèé tiẹ̀ ṣe ex-mother my husband's mom. My husband's dad. My late husband's mom. Simple.
mother-in-law wo nìyẹn pé òní lọ́kọ má láyé ẹ̀ ni. tó bá ti rẹ́dì láti free ara ẹ̀ pè mí as of now n kò tí ready because. ẹjọ́ tó ti kàn mí. ó ti kàn yín o pressure ti wà torí gọ́ọ̀sì olóhùn ò sọ̀rọ̀ báyìí mọ́ bí gọ́ọ̀sì ò bá fẹ́ sọ̀rọ̀ ló kù gọ́ọ̀sì. mo tiẹ̀ máa bọ́lẹ̀ because mo ń lọ bí iṣẹ́ mo kàn fẹ́ sáré sọ̀rọ̀ díẹ̀ ní mi dóò ẹ káàárọ̀ everybody mi ìmọ̀ kan tó ṣẹlẹ̀ bọ̀ mo lọ sórí Facebook mama sita mo rí epistle rẹpẹtẹ pé ìyá mo bọ́ta ń gbé sista Tony ṣe pé and all that ṣé kí tó lọ sọ́dọ̀ ìyá mo ọmọwùmí Sekinat sórí eyín tí ajá fi ń bá ọmọ ẹ̀ ṣeré. má bínú pressure tiwa kò ń ṣe statemi nìkan gbogbo wa ló gbé ṣépè pẹ̀lú àwọn gbogbo òun àtàwọn ọ̀run ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ ló gbé ṣépè. ok sórí eyín tájá fi ń bá ọmọ ẹ̀ ṣeré ló máa fi ń gé jẹ o ní ayé. bí ẹ ti bọ́ta láti wá apologize sí wa pé ìyá ọkọ òun gbé wa ṣépè. sórí kò sí tó kàn mí pẹ̀lú bọ́ọ̀sì táwa apologize mi ìbá ẹ sọ̀rọ̀ báyìí rí this is the first time máa bẹ sọ láyé ẹsẹ̀ Sekinat má tún bọ́ síta wá já anybody wọ́n ni mọ̀ kò sẹ́gbẹ́ ń bíbà mi ì gbowó fóònù lọ́wọ́ ẹ̀ ò dẹ̀ ra data fún mi as a matter of fact ọ̀pọ̀lọpọ̀ wa gan la ń risk nǹkan tí kò yẹ ká risk all because of you whatever tó bá sọ sí ìyá ọkọ ẹ̀ tó bá rò pé ó necessary kó bẹ̀bẹ̀ lọ́bẹ̀ ìyá ọkọ ẹ̀ lẹ́yìn lọ́kúnlẹ̀ kó lọ́bẹ̀ don't ever bọ́ sórí any platform tó ń support Liam àbí support ẹ mọ̀ pé tó bá rò pé o fẹ́ bọ́ síta o fẹ́ sọ pé kọ́ máa bú ìyàkọ̀ ẹ̀ ṣáná sí láòdù fún rẹ̀ lórí platform rẹ̀ tánná sí láòdù kò ṣe show gbé ṣí àgídí kò gbẹ́nu sí máìkì kò ṣe show. absolutely lẹ́yìn tí wọ́n tún bọ́ sí orí platform kan sọ wípé whether Anita platform àbí Temi platform Temi as a matter of fact platform méjì Temi mọ́ nìyẹn every other platform kò kàn mí o lè lọ síbẹ̀ kó lọ sunkún sí wọn I don't care but sórí platform méjèèjì yẹn tí o bá tún bọ́ sí orí ẹ̀ wá sọ pé leave my mother-in-law alone you know Liam we still need her gbàdúgbàdú agbowó àgbàdo lọ́wọ́ ẹ̀ ara pa bàtà pa jọ̀wọ̀njọ̀wọ̀n etí ẹ̀ ta ni mother-in-law ẹ̀ mo bí ẹ wò ni ara pò smart ló fi bá ẹ níbi tó bá ẹ jẹ́ ká bá ẹ èmi ti ń sọ tipẹ́tipẹ́ ọkàn máa sọ pé don't go there pressure ti wà don't go there today I will go there tó bá di lọ́la ti bá request ẹ má gbẹ̀mí gòkè mọ́ bọ̀ṣẹ́ yìí tèmi fẹ́ sọ lé ní ẹ̀ nípò má gògò mi lẹ́nu ara pò smart la fi bára wa níbi tá a ti bára wa lẹ́nu ó wá dídírín tó dídírín nígbà yẹn tútù òṣì tó tutù ńgbà yẹn àrìndí tó yà ńgbà yẹn náà lòṣì tún ń yà báyìí ṣé o fẹ́ ya àrìndí wọnú sàárè mi òdìdìrín títí o kíyèsí báńdìrì láàrin ìwà àti bàbá ọkọ o mọ̀ pé bàbá ọkọ leléyìí o gbé sórí bí ẹni pàǹtẹ̀tẹ̀ even bàbá tó bíyàn nínú ìwọ̀nba lèyàn máa ń ṣe wọléwọ̀de mọ̀ fún ìwọ̀nba lèyàn máa ń kú ló máa ń ga fún tàbá ń sunkún èèyàn máa ń rí náà nínà gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ gbogbo orí burúkú tí jòsí ń ṣe yìí o lè sọ fún mi pé ó jájòjì sí ẹ o mọ̀ pé lórí burúkú pàtàkì ni jòsí yet o kírètì boundary o sún sẹ́yìn fún o sì kó mọ́ra ṣé o kó lè change ni jòsí tó tí ì fẹ́ ọmọ ẹ̀ tó ti rí bó ṣe ń bọ́ ọmọ ẹ̀ sọ̀rọ̀ tó máa bọ́ ọmọ ẹ̀ sọ̀rọ̀ tepétepé jòsí tó tí ì fẹ́ ọmọ ẹ̀ tí ò ní sówó lọ́wọ́ ọmọ ẹ̀ tó bẹ́ẹ̀ máa sáré kiri bó ṣe fẹ́ fún bàbá ẹ̀ lówó oúnjẹ torí pé lórí burúkú ni bàbá ẹ̀ torí pé alápá má ṣiṣẹ́ olòṣì ọ̀lẹ àfàjò ni bàbá ẹ̀ ó dẹ̀ sì ránjú ẹ̀ síbẹ̀ ó sì tún perú yẹn ní bàbá ó sì tún mú má bẹ́ ọmọ love is blind láyé john ni o ojú love méjèèjì láàlẹ́ rìn gàdàngàdàn báyìí ó tún lọ wá ìgò gidi sí kó lè rí náà clearly láyé tàwa ń sìn má bá wọn dáṣà blood love is blind orí burúkú mọ́ because if you continue like this tó bá tún wọnú another relationship ó sì tún máa ṣe dìdìrín lọ ni ó kàn jẹ́nsì ni ò mú ò sharp ò lo panadol ò ń lò kí ló ń ṣe ẹ ṣe ò pé Mohbad máa jí padà mọ́ ni ọmọ nǹkan tó dùn àtàwọn alọ́bàpọ̀ ó ti tán ó ti hẹ́ǹdì níjọ́ tí Mohbad ti gbẹ́mìí mi jẹ́ kí kálukú dúró sórí ọwọ́ ẹ̀ ìyá Mohbad ò torí Ọlọ́run jókòó tiẹ̀ náà torí àtijẹ àti mu ni àtijẹ àti mu family ní gbogbo wọn tó wọ́n mọ̀ pé tó ń bá tẹ̀lé jòsí lọ in the first place kò ní rí kọ́ ṣe ń gbá ká kò ní rí gbà ó ti gbá tó máa gbà lára ẹ nísìnyí ó ti dọ̀tá ẹ̀ nínú ọkàn ya Mohbad ó kọ́ máa sáré kó royalty fún máa sáré kó gbó kíní fún wá sáré gbówó Liam wà lè fóònù náà níbi 40% nínú ẹ̀ ló ṣe gbá kúrú mọ́ ẹ láti lẹ̀ tó bá jẹ́ pé torí Liam tó wà lọ́wọ́ ẹ̀ ní ya Mohbad bá fi gbá kúrú mọ́ ẹ ni wàláhì tó bá ń bú yẹ tó bá ń bú bàbá ẹ̀ á máa gbé tínú ni
ogún ẹ̀dá kan kò tí ì dá tán ó tún lóun ògùn dá méjì wọ́n sì ń bú ẹ lórí 10 years àná sí mọ́mí grandson tí 10 years gbé kalẹ̀ ó tún mú yẹn náà tún tá dànù tánà bá máa bú yẹ kán máa bú bàbá ẹ kó máa ní Liam ló ń bú mi ẹ fi mí lẹ̀ tèmi ní Liam ẹ ṣàfi mí ẹjọ́ bú mi olórí burúkú ọlọ́run bí ọrùn agùnfọn kí n gewúrẹ́ àwa máa gbé ìkọ́jú olórí burúkú bá bá ẹ nílé olòṣì kúrékùré tó dàbí igi àgékù liars don't last ìyẹn náà akọrí burúkú òrípá yìí ẹ̀sán ju ti liars don't last lọ ni olórí burúkú tó jẹ́ pé àwọn tó ń gbénú omi ní Makoko wọ́n bẹ́tà water fountain tó lòṣì ń gbé ní London wọ́n wá fi London kó yín lómi ọbẹ̀ lọ ẹ̀yin náà wá ń ṣe liars don't last mo dúpẹ́ lọ́wọ́ yín gbádùn àgbo yín òkú kan wọn fún yín lágbòmù rárá olórí burúkú yín bí tán bá ní ẹmú sí ẹ nímú bí okó lẹ máa pákú mọ́ okó dùn dún ọmọ òṣètọ́ wọn náà ń bọ́ ọmọ tí yín nísìn wọn lọ́lọ́mọ yín chat èèyàn ẹ bẹ́ síta pẹrẹpẹ bí àṣà látàgbà ọmọ yín ẹ sọnù ṣéèyàn kan ló bí wù mí ni gbogbo wa tá à ń sọpọ́tì yín jọ́tọ́ ti ń gbé wa ṣépè ìyá Mohbad ní o bọ́ta wá ṣàdúrà fún wa wípé mo mà gbọ́ lórí pílátífọ́ọ̀mù jòsí o mo mà gbọ́ pé ṣépè fọ́ta yín o àwọn náà lè pè wọ́n o ní orúkọ Jésù irọ́ ni àmọ́ tán bá sọ kínní kan fàdúrà wọn gbé rẹ́kọ́dì olórí burúkú wa bá yín lẹ̀ ẹ̀ máa bẹ́ẹ̀ òṣìbọ̀ níbo ló yẹ kí wọ́n wà Abọ́sẹ̀dé ẹlẹ́sẹ̀ gbígbẹ̀ ṣé kò yẹ kó wà lórí òkè kó máa torí òkè bọ́ sórí òkè kó máa gbára yílẹ̀ jòsí ń lérí lè kà pé yìí tó tún fẹ́ dìde nínú ọmọ ìṣe àdínkù tún ní dìde tó bá jẹ́ bí ikú kán máa mú un lọ. ó rí yẹn rò ó ń bẹ́ káàkiri ó lè torí pọ́mọ yín kú gbogbo yín ẹ wá sọ́ra yín di useless woman bì kalẹ̀ kò sí tó fẹ́ ṣiṣẹ́ nu yín alápá má ṣiṣẹ́ ó lò sí bí òbò lẹ́yìn máa ta jẹ́ kiri. ìyá customize ara ẹ̀ bàbá náà monetize ẹ̀pọ̀n gbogbo yẹn wọ́n ń fòkú ọmọ ìsọra yín do ní bára ìsọra yín ní bábíyá ńlá kí lẹ fi yàtọ̀ sọ́nà tó ń tọrọ bára ní Kano Street mà torí ẹ máa ṣẹnu ṣún nísìn bí òbòye onídìrí àgbọ̀sọ nísìn ẹ ti bọ́ sí tẹ̀sán gúngùn bí ìgò magi lẹ́gbàá Jésù ẹni tó bá sọ pé kinní kan ẹ ṣínú ni àwọn owó lẹ́rù pé máa ṣe pé tàbá tí àdáwó wà nílẹ̀ ó pọ̀ bí yẹpẹ̀ bàbá màmá ti ń bá bùjọ yín ó pọ̀ nílẹ̀ gidi bẹ́ẹ̀mi ṣe wà ìwísí yìí ń bá mi gbé ni mo ti kàdárí láàárọ̀ ìtẹ́ bá ṣorí burúkú ẹ máa forí yín kò ní tí gbìn bá ṣu báyìí á fàyà ẹ̀kọ́ ni tẹ́ bá ṣẹ́ ìpè kan àrígi ṣẹ́gi tó bá ṣẹ́gi báyìí orí ara ẹ̀ ló máa fi gbé tẹ́ bá ṣẹ́ ìpè ẹyọ̀kan 50 máa padà sínú ilé yín ẹyọ̀kan tẹ́ tún ṣẹ́yìn á tún padà sínú ara yín ó pẹ́ ìyá wòlé ṣé tó sísá tẹ́ ìrànlá sọ pé don't talk to Mama Mo don't talk about Mama Mo lẹ́ni wọ́ ẹ jẹ́ kó rí yín náà gbòòrò màmá in tó dífá fún jòsí tó fi dìnnú lẹ̀ ìkọ̀kan náà ló jọ dífá fún yín ò tẹ́yìn gan bá ṣorí burúkú ẹ máa kọ̀lẹ́tì wòtòwòtò ẹ sá eré kàbàkàbà èwo lórí burúkú gan-an ẹ̀yin làkọ́kọ́ ẹni tọ́mọ ẹ máa kọ́kọ́ kú ni tẹ́ni káyé má sinmi kí lẹ̀ ń gbé kí ló ń jó yín lọ́wọ́ gan tẹ́ fi jó lẹ̀lẹ̀ tán bá dẹ̀ ti ní kinní kan ẹ ti sáré ti wù mí síta tán bá ti ní kinní kan ẹ máa dúnkòkò mọ́ ṣé o ní secret lọ́wọ́ wọn tó fẹ́ kó bọ́ síta ọmọ anything tó bá ní lọ́wọ́ wọn jẹ́ kó gbé síta let me tell you one thing tó o bá kọ́ta rẹ̀ off pẹ̀lú àwọn people yìí o máa san ransom ọjọ́ kú ni ọmọ máa kó ẹ láyàjẹ́ ọmọ máa blackmail ẹ lónìí kò sájọṣepọ̀ kankan láàrin ìwà àtàwọn people yìí mọ́ because wọn dúró nídùú ẹni tí àjọṣe lè wà láàrin yín ṣé tó pé Mohbad jẹ́ superstar ẹlòmíì ọkọ ẹ kú láàrin oṣù mẹ́fà ó ti ní boyfriend mi ṣé o fẹ́ jókòó bẹ́ẹ̀ ni lẹ́yìn ọdún kan àbọ̀ tọkọ ẹ ti kú ó fẹ́ move on ó fẹ́ ní life ìwọ tó yẹ kí n máa gbọ́ ròyìn kan máa lọ pàdé ẹ̀ ní club ní Lẹ́kí kí n máa ní kásà kọ́ máa sọ fún mi pé yẹ ní sinimá olówó múfì kí n máa ní bẹ́ẹ̀ ni wá jókòó òṣì ojókòó ẹlẹ́lẹ́yàwó tẹ́sẹ̀ wèrè kalẹ̀ wọ́n náà ń bá wọn rojọ́ òṣì at what age at 24 ó tí 25 wọ́n fẹ́ sọ ẹ́ darúgbó ọjọ́ kalẹ̀ ṣé ò pọ́ mẹ́yọ̀ kan yìí ló máa wà mọ́ra lọ ni tó o bá rẹ́ni já ẹ jẹ́ kémi já ẹ tán sórí interview wèrè tó ń bọ́ síta wá ṣe gan tó ṣe ń fúnjò sí lẹ́sìnsìn tó ṣe ń ṣe kínní ó ti late èmi lèmi sọ bẹ́ẹ̀ ó ti late nígbà tó mọ̀ pé o sì máa bọ́ síta wá ṣe interview wá tákùjò sí kí ló dé tó jẹ́ kó bá ti tiẹ̀ jẹ́ tó yìí kó tó bọ́ síta wá sọ̀rọ̀
ìgbà tó mọ̀ kó sì máa bọ́ sí public wá sọ kí ló dé tó ránjú ẹ̀ kalẹ̀ tí Jòsí ń rún ẹ mọ́ pákó tó yìí 90% èèyàn wọ́n bìlífù nǹkan tí Jòsí sọ ó dẹ̀ lè yí máìdì wọn padà ya wọn lè bí òkúta ni kán rí òtítọ́ ọ̀rọ̀ báyìí kí Mohbad dìde nílẹ̀ lẹ́ẹ̀lẹ́ni kó sọ pé Wùmí kọ́ ló pa mí wọ́n á ní kó padà lọ sùn ni ó wá lajú kalẹ̀ oṣojú kọ̀ọ̀kan bí aago ṣọ́ọ̀ṣì ó jẹ́ kí Jòsí olórí burúkú ó jẹ́ kó máa sọ orí burúkú fódìdí ọdún kan ó lé wá tọ́sẹ̀lẹ̀ ó ṣẹ̀ wá ń bọ̀ ta ní ṣe my father-in-law came that night níbo ló ti ń came that night Jòsí tó jẹ́ pé níjọ́ tó ti bọ́ síta ṣe first interview ó ti ẹ̀ ń ṣe interview gan tó ti bọ́ síta kọ́kọ́ sọ̀rọ̀ bóyá ọjọ́ kejì tọmọ ẹkú lẹ́ẹ̀kọ́ ọlọ́pàá ti gbé wèrè ẹ mọ̀ pé tí ilé kan bá ń jó tẹ́ bá wò pé ó ń jó kò tí ì jó púpọ̀ ó máa jó gbogbo dídì ìlú ẹ wo Jòsí níwọ̀n gbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ òṣì tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ orí burúkú ẹ̀dẹ̀ wòràn fódìdí ọdún kan àtòṣù mẹ́ta ó take any a year and 3 months kó tó bọ́ síta wá sọ̀rọ̀ jọ ọ̀rọ̀ tó wá sọ nísìkìlò òpó máa yí padà kò lè yí ṣe ń gbá padà in fact òfin ń ròpò ara ẹ̀ sí ni because ọ̀rọ̀ àwọn lórí burúkú tá à ń sọ yìí tó o bá wúkọ́ wọ́n á twist ẹ̀ tó o bá sín wọ́n á twist ẹ̀ ó ní jẹ́ kí Jòsí sọ̀rọ̀ débi tó sọ̀rọ̀ dé tó máa fi gbàgà mọ́ lẹ́nu Ọlọ́run ò ní jẹ́ ìṣàgbákò orí burúkú ò ní jẹ́ tèmi tí a bá bọ́ ọmọ mi dánwó ẹ̀ wò àdó màá bọ́ síta ní òwò màá ṣe live show màá wò tí ẹ máa sáré bàjẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ wàláì tí Jòsí bá bọ́ta ní 12 o'clock 12:01 màá tẹ̀lé bọ́ta tó bá ní 6,000 view màá ní 5,000 tó bá yá ayé àpàdà gbọ́ tèmi náà àwọn tó ní ẹ náà wá jókòó wọn tó ṣẹlẹ̀ nígbà yẹn ẹ bá bọ́ta ẹ má nítorí pressure sọ pé kìnnìkan torí tẹ bá bọ́ta ń sin wọn alẹ́ kò pa yín ó ti late àwa náà bímọ náà àwa tá à ń jà fọmọ yín abímọ ẹ̀yin tó yẹ ká ẹ ti bọ́ síta nígbó náà wo ooru bàbá tọmọ títí ẹ kú tẹ́ ẹ sọ pé ń gírífù lọ́wọ́ tó dẹ̀ ń bọ́ta wá ń tọmọ ẹlòmíì mọ́gi ẹ̀yin wá jókòó ẹ̀ ń wo tiyín hàn ṣó lè jọmọ tiyín ló kú kí ẹ̀yin máa bọ́ta ṣe tí Jòsí ń ṣe yìí ṣé tó bá jọmọ tiyín ló kú ṣé wọ́n á sin Mohbad pẹ̀lú ẹ̀ ni ṣé Mohbad ò ti ní dóbò mi bóyá àtẹ̀ ti bímọ nínú yìí tá à ń sọ tó bá jọ́ tọmọ Wùmí ló kú Jòsí wá ń ṣorí burúkú ó wá sọ ẹ̀ di celebrity ọ̀sán gan wọ́n wá ń pọ́n Jòsí lé àwa ń jẹ̀kú Jòsí kó tán láwo olùṣíbọ́sẹ̀ náà tó wá ń gbọ́nwọ́ mi sí ẹ fẹ́ kúre ṣánú lé alọ́ba ọmọ títí ẹ náà sọ̀rọ̀ ló lè sùn ló lè wo lóníwọ̀wọ́ àwọn ọmọlúàbí ìwọ́n sọ pé Sami Jojo torí mi ń gbọ́ yẹn lọ́dọ̀ sista níta ń bí ilé kan bọ́ mi gbọ́ ń gbà tán sọ pé ẹ ó ṣe ṣòfún tèmi platform mo pé kí lọ́jọ́ kìíní àná àtàwọn àti Sami Jojo àti Aries wọ́n jọ jókòó ni wọ́n ń wẹ̀ sí Wùmí lára ṣèbí wọ́n jọ jókòó àti tèmi. gírí gbé yín ṣá gírí mú yín tó ẹ sórí náà ó tán po olórí burúkú yín wọn alẹ́ lè sọ̀rọ̀ ẹ lè jẹ́ kọ̀ọ̀kan tán ara bá bo ìyá ẹ̀kọ́ ń bọ̀tà ẹ̀kọ́ ń wọlé ewé ń bọ̀tà irú yín bí tó bá ní ẹmú sí ẹ̀ nímú òkóbó yín ò ń bí mọ́tò sí ìgbà abẹ́rẹ́ ló máa ń lóun fẹ́ bọ̀ nínú òkùnkùn ẹ ṣọ́ra ọmọ tì ọmọ ló tún délẹ̀ ilẹ̀ tún lè ṣọ́ra ó ti sú yín kí wá ní kọ́ ọmọ 24 years tó ti ń bú látijọ́ tó ti ń búlì fún odidi ọdún kan àbọ̀ kí ni kó ṣe bí ikú bá ilẹ̀ ń rò sí bọ́sẹ̀ ń tan rẹ̀ náà ni tẹ́ ẹ bá pọ̀ mọ́ Wùmí o ò tún lè rí kọ́bọ̀ gbà Jòsí ní ó gba gbogbo nǹkan kó o yé tan rẹ̀ kó o forí mẹ́yìn gbẹ̀ǹdẹ́sẹ̀ rí ọmọ Wùmí yẹn she has come to stay Liam she has come to stay he has come to stay kò síbi tán lọ wọn ní kú ẹni bá ti ro kúrò wọn kó máa lọ sọ́run ọmọ tí yín náà blessing ló ṣàdó sínú sàárè ẹ fẹ́ kú dànù olórí burúkú kan tí ò bá yín tan olòṣì tí ò yá jájẹ tí ò yéra bùsọ tó dàbí ìgbà tán jégún gbà lẹ́nu ajá ó wá ń tiẹ̀ gọ́gọ́gọ́ ìyá Mohbad kò tiẹ̀ ìkáwọ́ àánú tiẹ̀ náà láti ṣe olè níwọ́ náà tó ṣe kẹ́kẹ́ ń dirí bí ẹ̀kẹ́ ológbò ó ṣojú hó bí ojú abímọ mọ́ bàrà olè níwọ́ náà eré tẹ̀ ń bá dìyẹ ọmọ Wùmí ṣe kò dénú yín bí kó dàgbà kẹ́ẹ̀fì láta ni ẹ gbádùn aláàárẹ̀ ní gbogbo yín nínú uwọ́ àti Jòsí ẹ fìtì ara yín olórí burúkú kan náà jọ ni ẹjọ́ ń ṣe èrè ni
ká ti jẹ ká ti mu ò jẹ gbádùn àti jẹ àti mu enterprises ẹ lè mú oúnjẹ lórí transformer tó níná lórí kò síbi tẹ́ ẹ ti lè jẹun ẹ̀yin tẹ́ ẹ padà sílé ọ̀tá tẹ́ ẹ lọlé olódì lọ jẹun tẹ́ ẹ jẹ tẹ́ ẹ mu tẹ́ ẹ tún láwọ́ tẹ́ ẹ wá ní kí Ọmọwùmí kó responsible fún láìfù Àdúrà ọmọ ọdún mélòó làdúrà ó lápá méjì ó lẹ́sẹ̀ méjì ó lójú méjì gbogbo ara ẹ̀ pé kí ló dé tí ó lè bọ́ta ṣiṣẹ́ ṣé wọ́n ti pọnpọ́n tán ní sáìtì ni ẹ̀ sáré bó ṣe fẹ́ kọrin ẹ̀ sáré bó ṣe fẹ́ lẹ́dúkéṣọ̀n ẹ̀ sáré bó ṣe fẹ́ kàwé owó òjijì owó gbóná òṣì náà lẹ́ ń wá kó náà sáré blò kó tún máa kówó wá ẹ fẹ́ ṣe bọ̀tẹ́ fẹ́ jẹun ẹ fẹ́ ṣiṣẹ́ ọmọ bọ̀ ẹ fẹ́ jèrè ọmọ òun lẹ ṣe fẹ́ kú lórí ogún ọmọ 26 years olòṣì yín kí làwọn tó bí yín jèrè lára títí yín kí lẹ́yìn ti ṣe fáwọn tó ní yín ẹ̀yin akíndìndìrín akíndanidání apọ̀dà akófun akájọra fún ẹran oníranù bíi ti gírísì ànùmọ́dárò sí bí afúyẹ́ olè olójú wòkòwòkó tọ́jú bọlé mọ bí ẹsẹ̀ ọbẹ̀ gbẹ́dú ẹlẹ́sẹ̀ tínrín bí adìyẹ ń lọ mítìnì bí jíjẹ yìí náà ní kọ̀ǹkọ̀ alájẹ ìbára jẹ power tap ẹ máa power tap lọ. kí ló ń ṣẹlẹ̀ gangan náà èèyàn kí n fọ́kọ lọ́mọ ìfọ́mọ yín ni ẹ dẹ̀ wá múlé ayé ni lára ọmọ yín làkọ́kọ́ ọkùnrin tó máa kọ́kọ́ kú àdá èjì ni nílẹ̀ tẹ̀ní tó mọ ẹgbẹ́ mọ iye àrà tọ́lọ́run ti dá ni ẹ mọ iye ọmọ tán ti bí lẹ́nìí ni ó ti ní iye èèyàn tó máa kú lẹ́nìí ó ti ní iye ọmọ tán máa bí lẹ́nìí kí ló dé tọ́lọ́run wá lóde sọ́kọ̀ ní tẹ̀lé gbogbo ayé parẹ́ torí ẹ̀ ń ṣí èrè ni ẹ̀ ń sí ń ṣá àwọn owó lẹ́yìn òpá ẹ fẹ́ bọ́ síta wá ṣépè fún èpè ajẹ́ ti ògùn àpàbàtà pàjọwọ́njọwọ́ etí ẹ̀ ẹ wo ẹ fi ibi tẹ́ ẹ pín ọmọládé ní kẹjọ mọ o ẹ ṣe wẹ̀rẹ̀ yín síbi tó níyì o tẹ́ bá tún ṣáná sí lọ́dọ̀ lórí ibùkù kan tá a bá bá yín fà ká ẹ sọ pé àkùdí ẹ ya wèrè mọ́ tilẹ̀ ni èèyàn ló bí dà green náà bàbá Kọ́dírì Sisi Kọ́dírì bàbá ẹ̀ wà láyé ẹ mọye irú àrà bẹ́ẹ̀ tọ́lọ́run ti dá ni tẹ́nìkan ò tiẹ̀ gbúrò wọn tán tiẹ̀ jèrè pọ́blíkì tó wọ́n ń jẹ́kú gbú ayé ìyà lọ́wọ́lọ́wọ́ báyìí ọlọ́run agbóhùn títí yín ó ṣe á ní sọ̀rọ̀ yín ó ní kí ìyá mọ̀ jẹ yín ẹ wá sọ ayé di pàtàkì ẹ wá ń sọrùn jágé níbi ẹja dín káàkiri ayé ẹ ṣòṣì níwọ̀n bá kẹ́ ẹ ṣọ́ ara yín o ẹ jẹ́ kó rí yín pé o. wọ́n á tẹ́ bọ̀ bèbí ìwọ̀n ti tẹ̀ ìwọ̀n ẹ̀ tí ì tẹ̀ báyìí àṣejù. a gbọ́dọ̀ sọ sísá tèmi ò ní já wí níjẹta mo gòkè mo ní mo fẹ́ sọ wọ́n ní pressure please if it's about mommy mo please don't talk about it mo sì mú mùtù mo gbẹnu mi dákẹ́ torí mo mọ̀ pé ẹ̀bẹ̀ àlọ́ òkè ń òṣìkà kò síbẹ̀ ṣe pẹ́ wọn tó ẹranko ni wọ́n èbolo ni wọ́n máa rùn gbẹ́ mo mọ̀ ẹ wọ́n máa gbé yín jáde tó bá ti ṣorí burúkú tọ́tọ́ búyàn táwọn yẹn bá lo káńtà dá padà fún wọn wọ́n á gbẹ̀yìn wá wọ́n máa fi yín jà àwọn àjàkáyé wọ́n máa fi yín jà nígbà tẹ́yìn náà dẹ̀ ní àlè sọ pé ẹ̀gbọ́n àti jẹ àti mú ló sọ yín dọ̀dẹ̀ olóbùkú ni yín ọlọ́mọjà jẹun ọ̀tá ọ̀rẹ́ yín ò gbomi lé ná oúnjẹ ọ̀tá náà lẹ padà jẹ lẹ́tún fọmọ jẹ ń bẹ nígbà tí Kàrímọ̀ ti lè ń sanwó skúlù ọmọ yín nígbà tí Kàrímọ̀ ti lè àwọn ọmọ yín tó kẹ́yìn sí ọmọ yín tó gbé iṣẹ́ dẹ́ndé èpè pépè fọmọ ọmọ wọn kí wọ́n ṣe sí. kí ń ṣèyàn gidi mọ́ lọ́wọ́ tèmi láti jọ ṣáná sí láòdù àtijọ́ ẹ̀ lẹ ti họ́ bó lẹ ti tẹ́ lọ́wọ́ títí tèmi. Àṣàkẹ́ ìyá Mohbad ló gbé. pressure tiwa mi ò láìkẹ pressure tiwa mi ò láìkẹ ta ni ẹ àbáyé bọ́sẹ̀ fẹ́ bàjẹ́ ni ta ni ẹ mi ò láìkẹ ó ní kò lápọ̀nlé oníkò pọ̀ wá dé láàárọ̀ nígbà tó gbé wa ṣépè tọmọtọmọ kò sí àpọ́nlé kankan. mi ìgbọ́ àwa kọ́la lè pè tó ṣẹ́ sísà mi àwọn wo nínú Ramadan yẹn ká wá ṣépè fún mi ó lè ṣe kódà lẹ́yìn Ramadan gan ò lè ṣépè kó mọ́ mi. ó mọ wa nígbà tí ń jẹ gbì. àwọn ò jẹ gbì àlékú gbì. wọ́n máa ṣépè èpè yẹn máa ń dé òjò tó máa rọ̀ sí i lọ́rùn ni kí ló kàn mí pẹ́ lè pè ẹni pé nìyẹn dárúkọ ẹ pé wọ́n ṣe pé láti máa ṣe. ọ̀dẹ̀ lè pa ẹni bá ti roku olè àmù kó máa lọ sọ́run ẹni bá ní kí Wùmí kú kó kú bẹ́ẹ̀ ni bọ́ Wùmí
tó bá wù ẹ́ kó já rẹ̀ èmi ti kò ní ẹ já rẹ̀ ìgbà tó bá wù ẹ́ já rẹ̀ tó bá wù ẹ́ má já rẹ̀ láyé ẹ má jẹ́ kémi tún rí ẹ kó tún bọ́ta kẹ́ I don't want you to talk about ra fóònù fẹ́mi. àwọn tí wọ́n máa ń lọ pe Wùmí kó wá ṣe kinní yẹn it's wrong fortunately it's wrong. Tópònú lòun bá pè òun kó nà máa bọ̀ ẹgbẹ́ wo ló wà nígbà tó. pressure tiwa àní olóṣì pressure tiwa àní olóṣì àlùsùpàdà tó wà ní Wùmí mo fẹ́ kó jẹ́ kí sọ fún gbogbo public pé wọ́n fúnra ẹ ló wá síta ò kò ṣe pé wọ́n pressure ẹ ni o ó yá sọ fún wọn kán máa gbọ́. Can you imagine that? Can you imagine that? ó tún padà wá tó tún bọ́ síta rẹ̀. má bọ̀ wá. I mean what kind of rubbish is this? wọ́n máa ń lọ olórí burúkú kan bọ́ta wàá gbà kó gidi. wọ́n á bẹ́ sórí platform MFM ibẹ̀ tó lọ́kọ́ ni problem mi o pa MFM ò láìkì ẹ̀ kò láìkì ọmọ tó bí. ẹ má lọ jìnnà ẹ má lọ fàfà ṣé kò mọ̀ ni ṣé òun jẹ́ gẹ́gẹ́ bí bèbí á ní kò rí gbogbo nǹkan tẹ́lẹ̀. MFM tí níjẹta tó ń sọ pé ṣé ó béèrè ni ó ní ṣé Mohbad ló bí Liam. Wùmí jáde kó wá sọ ṣé Mohbad ló bí Liam. Mo gbọ́ náà, mo gbọ́ rí. Imagine, and that's the platform you jump onto and then go and do what? If you platform Temi gan ta ló rán ẹ síbẹ̀. You need to keep everybody aside, man. Don't you think about your own mental health? Because somebody have to take care of you. Má move on, jókòó òṣì síbẹ̀ kó tọ́sẹ̀ lẹ̀, má move on. Tó ipò tí move on náà ṣe ń kó ṣì wá báyìí. Tán bá ipò tí move on. Tí wọ́n gan tó ti pé ojú ajá ń ṣẹ̀jẹ̀ ò tiẹ̀ ráyè tẹ́nibọ̀dì wọ́n ti gáṣà kẹ́ ẹ̀ létí lọ gbọ̀n pa wọn ò ní gbẹ́jọ wèrè wá bá ẹ mọ́. Because Wùmí, if you don't get it, you too, you are a very public figure now. Kì í ṣe gbogbo nǹkan ló máa jáde sí. Wọ́n tó yẹ kó ẹ kó ti máa sáìnì díìlì oríṣiríṣi kí n ti máa rí ẹgbẹ́. Public, yes. Gbogbo nǹkan tó ń ṣe tó ń wá sí kinní. Ó mọ̀ pé TikTok yìí wèrè ni wọ́n ń pe platform wèrè ní TikTok. Why are you giving ESP this? Àwọn tani handless Wùmí. Everybody tó bá forí jálẹ̀. This is not a good PR for you. I'm sorry. Kí n tiẹ̀ láti sọ pé ká má bu ìyàkọ̀ tí ìyàkọ̀ ẹ bá ṣòṣì wá. Tó bá fẹ́ sọ nǹkan ẹ̀yin ló máa ti sọ fún wọn màmí ẹ má bínú ẹ ṣáà máa bá àwọn bloggers yìí ṣe máa operate. Definitely. Tá bá pè wá sọ fún wọn pé agbára mi ò lè ká o kò sẹ́gbẹ́ mi nu wọn o ẹ̀yin náà ṣáà rí èmi gan tí bá lọ máa connect ẹjọ ẹ má bínú mà tẹ bá rí pé kò tẹ́yìn lọ́rùn ẹ bọ́ta fúnra yín kẹ́yìn náà fún wọn lésì ẹ bá náà mọ bọ́ ti ń tanná sí kámẹ́rà kí lóde tán lè ṣe show kán lo platform tiwọn náà nà ẹ bá ṣe show ń jọ wò ó ní thousands of people tó wò ó. ṣé àtàwọn táwa bí TikTok ó ṣe bí wọ́n ti bà TikTok jẹ́ nígbà táwa kọ́kọ́ wá bí kò rí báyìí. olùdíkù pátákó ẹ̀ wọ́n ti bàjẹ́. ń bá bàjẹ́ kó n tó dẹ̀yìn ẹ̀yin náà dẹ̀ ranjú nílẹ̀ jẹ́ kí tiyín máa bàjẹ́ anyways bàṣẹ̀jẹ́ lẹ́yìn náà òbí tó ń so lẹ́rùn oníbàjẹ́ lẹ́yìn náà ló ṣe jẹ́ lọ́lọ́run ṣe ti pátákó sí ní alágbàkọ pátákó pẹ̀lú ẹ̀wọ̀n náà ti fọlọ́pàá gbé ẹ̀ wàhálà ìbò olú wákàtí kan nínú ẹ̀wọ̀n ẹlẹ́wọ̀n ní ex-convict ló jẹ́ bó bá dé. Ẹjẹ sọ nǹkan pátákó nǹkan táwa ti rí Aries ó ti sọ pé òun fẹ́ ja ìyá Mohbad kò tiẹ̀ kàn wọ́n àti Wùmí ó dẹ̀ ti òun máa ṣe báyìí gbogbo arrest tí wọ́n arrest yẹ Aries ló sponsor rẹ̀ lọ́jọ́ kejì àná hold on. Ọkàn wa nà kọ́ ṣe bóun ló lọ fún ní information òun ló ń ta information fún náà nǹkan tó bí ọba dẹ̀rẹ̀ tó fara mọ́. Exactly hold on lọ́jọ́ kejì àná tẹjọ kóra yín jọ sórí platform tí ire kankan jáde ń bẹ̀rì torí mi tiẹ̀ fẹ́ dárúkọ wèrè yẹn torí èṣìṣì ni ó kàn máa ń ṣe fún un ṣé máa wọ́n ṣe stubborn èṣì yẹn máa ń pàtàkì ara ìtẹ́jọ kóra yín jọ Sátìrà mọ́ ẹ kàn máa ń wo Ọlọ́run máa ń ṣiṣẹ́ rẹ̀ àwa la máa ń kánjú bó bá yà ẹ máa ṣépè gbogbo èpè tẹ́ ẹ ṣe báyìí ó dẹ̀ máa ẹ̀yin ló máa ń dà sí lórí. ó máa dà sí wọn lórí because ẹlẹ́rù ló máa ń dà sí yín lérí ẹ dẹ̀ máa ṣépè lórí irọ́ ẹ máa ṣépè ẹ wá kóra yín jọ síbẹ̀ Aries àti gbogbo yín àti King White wà bẹ́ẹ̀ Aries wà ń push yín ó wá ń tì yín ó wá ń tì ọpọlọ yín ò sọ fún yín pé Aries bó ṣe wà yẹn. ẹ jẹ́ power tap wo kò sí. Munafika bá ní ká Hausa bá ní munafikanci bó ṣe wà ní bó ṣe máa kan rú òun àti MFM àti Karimo kátígórì kan náà wọn bí nǹkan ṣe máa dàrú Karimo ń tiẹ̀ personal ní tiẹ̀ bàṣẹ rí MFM kí máa dàrú kó máa review ní títí ẹ̀ Aries náà Ọlọ́run ló mọ nǹkan tó bá wà tó lọ́rọ̀ rẹ̀ yé mi lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kò yé mi
ẹ wá jọ wà ń bẹ ẹ wá ń ṣàbòsí ṣe bí àti Yomi náà kún wọn ẹ wá jọ ń ṣàbòsí àti Sami Jojo gbogbo àwọn yẹn ìyá Mohbad ìwọ ń ṣe pé ó rí pé gbogbo èpè tó máa wá ń ṣe ìwọ ló ń dà sí lórí àwọn ọmọ rẹ tó jẹ́ pé àwọn èèyàn kan ò rójú wọn tí wọn ò wojú wọn rí tí wọn ò tiẹ̀ dá sọ̀rọ̀ wọn orí wọn ṣe ń patẹ Blessing àti kí ni wọ́n ń pè ní ìsìn kí lórúkọ àbúrò Mohbad yẹn Adura wá wò bó ṣe ń pàtẹ àwọn ọmọ rẹ káàkiri nísìn àwọn ọmọ rẹ tó jẹ́ pé. bí ṣe wà yìí Queen Abiki bí ṣe wà yìí mi bá wọn bú Blessing mi bá wọn bá Adura bọ̀ tán bá ń bú wọn mi ní sọ pé tó torí pé ẹ̀yin tẹ́ ẹ bí wọn ẹ̀ wùwá re ẹ̀yin náà di wù tí ò ń ṣe tọmọlọmọ lé lórí wọn á di lọ́mọ tí yín náà lórí àwa là ń ṣàdúrà bẹ́ẹ̀ gbogbo ẹni bá gbógun ti wò mí Ọlọ́run gbógun ti tọmọtọmọ so ẹ má jẹ́ kó dùn tán bá bẹ́ẹ̀ sí ní tán di wù tí ò ń ṣe tàdúrà bí Blessing lé lórí. mo kàn ń sọ ní ibi ẹ wò lọ́jọ́ kejì àná kò sẹ́ni tó sọ pé gbogbo èèyàn lẹ́yìn náà di wo ogun rọmọlọ́mọ. gbogbo èèyàn ló sọ pé Wùmí kan àwọn ọmọ yín wọn ọ̀dẹ lè bọ́ ń bẹ̀ fáàtì ni mo sọ fún yín yẹn tí wọ́n sọ pé Wùmí ló sọ Àdó ló fi bí Blessing àtọ́jòsí ló fi bí Àdúrà tí wọ̀ya Mohbad bá jáwọ́ jòsí ò jáwọ́ so àwọn ọmọ ẹ àwọn gbogbo tí ó ti àtọ́jòsí jáde wọ́n máa diwù tí ò ń ṣe tí wọ́n wù wọ́n ni wọ́n máa rógun àdúró mọ́ ni ẹ máa power tap wọ́n á sọ pé Blessing ló ju Àdó sínú kíni sàárè Mohbad wá wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ rẹ left and right. ó máa ṣẹlẹ̀ sí wọn kéṣekéṣe lẹ́dẹ̀ sí rí kàṣàkàṣà ń bọ̀ bàbá tó ṣe torí pé àti ọmọ ìyá àtàkùn. wá wà bẹ́ẹ̀ ìwọ náà wá ń bá wọn ṣe wá ń ṣe Aries hold on tiẹ̀ fẹ́ yànnà náà nǹkan fún ni àti Aries àti gbogbo wọn àti Yomi ẹ wá rí i pé ṣé ẹ rí èmi ti sọ kinní kan tí n bá ń sọ nǹkan àwọn èèyàn máa ń ṣe bí mò ń ṣeré ni èmi ẹ fẹ́ pé ṣe nǹkan bá ìwọ èèyàn lèèyàn máa ń wù ṣé ẹrẹ́yìn àti King White ẹ máa jà ẹ lọ kọ́ sílẹ̀ ẹ máa jà tó jẹ́ pé àṣírí ara yẹn máa tú síta torí alábòsí ni King White ó ti di dandan tẹ́ ẹ sọ pé kò sẹ́ni tó lè yà yín kìíní èmi ò gbàdúrà kẹ́ ẹ yà yín o bá ìwà tẹ́jọ wù síra yín ẹ fi ire kọ́ lẹ fi bẹ̀rẹ̀ àbòsí lẹ fi bẹ̀rẹ̀ nǹkan téèyàn bá dẹ̀ fi àbòsí bẹ̀rẹ̀ ó di dandan kó tú Ọlọ́run á tú ẹ̀yin méjèèjì ká ẹ dẹ̀ máa ṣàlàyé ara yín àfi bí ò bá rí bá ṣe rí yìí bá ṣe ń rí yìí ló kù gbogbo èpè tẹ́ bá wá ṣẹ́ ó máa di òjò tó máa rọ̀ sí yín lára ni torí èmi ò ní ṣépè ṣùgbọ́n màá ní gbogbo ìwà tẹ́ bá wù kẹ́ máa jèrè ìwà tẹ́ bá wù àtẹ̀yìn àti King White àbòsí ni wọ́n ní tá bá sọ̀rọ̀ tán èmi á máa ń fún yín máa ní ẹ mọ̀ ipe nǹkan tí wọ́n fi ń hàn yín ni lẹ ń rí ṣùgbọ́n àgbàlagbà tó bá lọ́gbọ́n tó lóye ọgbọ́n ni wọ́n máa ń fi ṣe kínní tó bá gbọ́ ti ọ̀tún kó a tún gbọ́ tòsì kó tó bẹ́ síta kó máa sọ̀sọ́kùsọ. I'll keep saying mi ò ní ṣépè fèèyàn bá ìwà tí kálukú bá wù kó máa jèrè ẹ̀ ìwà tí ìwọ bọ́sẹ̀ bá wù kó jèrè ẹ̀ tọmọtọmọ bẹ́ẹ̀ ni wọ́n lọ ṣe dáadáa fún Wùmí gbogbo ipò wa jáde ó sọ pé Wùmí kọ́ ló pọkọ rẹ̀ ó tọ̀rọ̀ ló ṣe nǹkan tó yẹ kó ṣe bó bá sọ dídàkejì pé ò dẹ̀ ní sòótọ́ ọ̀rọ̀ tó bá lọ parọ́ Ọlọ́run á tú àṣírí rẹ̀ ó ti di dandan so nǹkan tó ṣe yẹn ó ṣe fún Liam ó dẹ̀ ṣe fún Mohbad ó dẹ̀ ṣe fọ́lọ́run tó dẹ̀ lẹ́yìn yẹn kí ló kó ṣe àfi kó máa ṣàbòsí ọmọ yìí from one platform to the other bí ìwé bá ṣe ìyá kéèyàn má sọ mí mọ́ kó fi ẹ́ lọ fọ́lọ́run ìwà máa ṣàbòsí pẹ̀lú Kàrímọ́ kí ló kẹ́ ẹ pẹ̀lú Kàrímọ́ ṣé Kàrímọ́ ló wáá fẹ́ yín lọ́mọ ni wọ́n wá wà lẹ́yìn oyin gbé kọ́ọ̀lù Kàrímọ́ tó ọmọ tó ń claim mo tiẹ̀ fẹ́ ronú kan ṣé èsè pé ìwọ ìyá Mohbad yìí ò ń ṣàbòsí lẹ́yìn ò ń sọ fún wọn pé ọmọ yìí kì í ṣọmọ Mohbad ṣó èyí sọ bẹ́ẹ̀ fún wọn tó ò bá sọ bẹ́ẹ̀ fún wọn torí èmi ò mọ ọbẹ̀ yẹn bá ìwà tí Kàrímọ́ ń wù tó jẹ́ pé ó sì ń gbé kọ́ọ̀lù Kàrímọ́ ń bá Kàrímọ́ sọ tó ò jáde lọ́jọ́ kan kó wá sọ pé Kàrímọ́ o
mi ò Karimo nǹkan tó ṣe ìwọ náà gbà báyìí tó ń ṣépè fún Ọmọ́wùnmí káti ẹ̀ yọ Ọmọ́wùnmí kò ń bẹ̀ tó ń ṣépè fún ọmọ Mohbad ẹ̀mélòó ló jáde wàá rè wàá fi bú ẹ̀mélòó ló jáde wàá tún máa sọ àtúnṣe wàá máa ní àǹtí Karimo alábòsí ni ẹ bọ́ sí alábòsí gidi gan ni ẹ bẹ́ẹ̀ ni ó tọrọ kẹ́ni ká má sọ òun ìwà rẹ kò dáa bẹ́ẹ̀ bá dẹ̀ mọ̀ tó jẹ́ pé àwọn èèyàn kan ni wọ́n manipulate yín ní kọ̀rọ̀ torí tá a bá sọ sọ́tún aláti sọ sósì àwọn èèyàn tó manipulate yín ẹ̀yin gbogbo yín nǹkan tó bá tọ́ sí yín nínú oṣù Ramadan yìí Ọlọ́run á fún yín bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tẹ́ bá ṣe ẹ jèrè rẹ̀ bó bá jẹ́ pé dáadáa lẹ ṣe ẹ jèrè rẹ̀ bó bá jẹ́ pé tìdàkejì náà ẹ jèrè ẹ èmi ò ní ṣépè fọmọ ọlọ́mọ torí èmi náà ní ọmọ tèmi tí mo bí Adura ò ní kú kò ní rùn Blessing ò ní kú kò ní rùn ṣùgbọ́n gbogbo nǹkan tẹ́ bá ṣe fọ́mọ Wùnmí ẹ máa jèrè ẹ lórí Adura àti Blessing bẹ́ẹ̀ ni ẹ jèrè ẹ lórí Blessing àti Adura àti wọ́n ní ẹ ń ṣe nǹkan rẹ fún Ọmọwùnmí ni oore tẹ́ ẹ ṣe fún Ọmọwùnmí àti Liam tó jọ ọmọ yín Adura àti Blessing àwọn náà jèrè rẹ̀ lágbára ìdùnmọ̀ eléyìí ṣépè kì í ṣépè mo dẹ̀ mọ̀ pé dáadáa lẹ́ ń ṣe so dáadáa yẹn wọ́n á jèrè ẹ̀ kalẹ̀ bí ìbá ṣe bẹ́ẹ̀ ẹ máa mú Karimo a máa ṣépè fọmọ ọmọ yín ẹ ní jáde àfi tí Wùnmí sọpọ́tà yín àwọn ajá rẹ̀ àwọn talẹ̀ ajá lé yín torí pé wọ́n ti dáwó fún yín ìwọ náà sọ̀rọ̀ rẹ̀ di pàtàkì ṣá bọ́sẹ̀ èmi ẹ fẹ́ wá fún ẹ ojoojúmọ́ mo máa ń sọ kínní yìí wọ́n yìí mọ́ wọn mi lọ́wọ́ wọ́n yìí mú ètè mi dání lórí ọ̀rọ̀ rẹ̀ níjọ́ tí máa jáde fún ẹ tán ni mo yìí ń pẹnu sọ̀rọ̀ mo yìí ń yànnàná ọ̀rọ̀ ni mi ò bú ẹ o ṣáàrí nǹkan tí wọ́n fi ń wéru mo fi ń wéru fún ẹ mi ì tí ì jáde fún ẹ ìwọ tó yẹ kó o jókòó lé kó o máa ronú kó o tiẹ̀ nídìí láti kó o kúrò lórí social media kí wà tí ìyàwó ọmọ tí wọ́n fi ẹlẹ̀ wọ́n bú ẹ pé 10 years àná sí mọ́mí Ọlọ́run wá tún fún ẹ ní another chance tó yẹ kó kọ́ ọmọ yìí kó gbárùkù tì kó ní nǹkan kan gbọ́dọ̀ ṣọmọ Mohbad lójú mi wàá máa jáde every market day wọ́n á tiẹ̀ síta ìwọ náà bóde wàá máa ṣòṣì ọ̀rọ̀ wàá máa sọ̀rọ̀ ànù wàá máa sọ̀rọ̀ rúnrún láti kọ̀rọ̀ ẹnu rẹ àwọn tá lẹgbẹ́ rẹ àwọn tá ni ṣùgbọ́n like I said èmi ò jáde tán fún ẹ mo sì ń wú ẹ lọ́ọ̀kan ni ó rí pé mo yànnàná ọ̀rọ̀ ni ó dẹ̀ rí pé mi ò bú ẹ mo yànnàná ọ̀rọ̀ mi ì dẹ̀ ṣépè fún ẹ mo ní gbogbo nǹkan tó bá ṣe sẹ́ẹ̀ tíbitire Ọlọ́run máa ṣe ẹlẹ́sàn rí torí ìyá kan náà ló bí Ọmọwùnmí náà Ọmọwùnmí last one again Wùnmí jókòó ti lé ẹ sit back don't let these people push you into mental illness. Mental illness is real. For the sake of your mental health, leave everybody alone. Leave this thing alone. What you need to face is face the inquest, face the court, the law, whatever case that is coming up, and leave TikTok alone. TikTok ti di ọgbà wèrè fi wọ́n lẹ̀. Ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ lọ bá Wùnmí lẹ́yìn kó wá sọ báyìí kó lọ sọ báyìí mi ò mọ̀ yín o bá ẹ ká ẹ stop rubbish yìí now stop it stop using this girl stop gbogbo nonsense yìí kí ni gbogbo rubbish ẹ máa jaja yín ẹ máa gbéra yín ṣépè ẹ wá ní kí Wùnmí ó wá bẹ̀bẹ̀ kó máa Ọlọ́run abiyamọ kú ọ̀rọ̀ ọmọ ìyá Wùnmí no matter what they do don't come out o. TikTok, now where the people, when you come out once, you will need to keep coming out because teba sọ̀rọ̀ sílẹ̀ báyìí. Wọ́n dale, wọ́n sha, wọ́n twist here. You have to keep defending yourself. What you are doing, whatever you're doing, Ọlọ́run á gbàdúrà yín lórí ọmọ yín. Ẹ má jáde pé ẹ fẹ́ defend ọmọ yín kankan kò sí nǹkan tẹ́ lè ṣe sí. You don't need to come out
Baba Wumi, you don't need to come out. You have done excellent job as parents. And we know who the useless parents are here. The useless one we can see. Minds are sealed, their hearts are sealed. Every capability, they have lost their It's not a PR, it's not a good PR strategy. You need to stay away from the pop. You have done an excellent job by granting those interviews. Something I don't think it's too late. You did what you need to do at the time that you felt necessary. But you have done enough. You have said everything you need to say. If anyone have evidence against you, they should bring it out. If not, all I see is people making rubbish, making noise. The rest is noise. Evidence to one ballet presents in courts. Then they should keep it to their pockets. The corona is a public space, open for everyone. The corona is open for everyone, all citizens. It's a fact-finding court, semi-court, for people to go there with their evidence. Yomi is just screaming, he will keep screaming. You can't stop her. On the other side, they are all just screaming. You can't do nothing about it. If you can't present facts to the police, to Pahansi, or take corona inquest, please let us hear word. I am sick and tired of this. I shouldn't be climbing on panel all these days. But look, we are still here. Don't let anybody tell you that blood is thicker than water. Sometimes water is preferable. Because sometimes your blood will be the ones who will kill you. Stay away from every social media. This is just an advice. I can't tell you what to do. But if from a PR perspective, this is not a good PR for you. It's not a good PR, Wumi. Stop going to platform and telling them, or mother-in-law me, or kinika. It's not your business. I want to want that jale, I want to go on your jango. That's one thing that enraged me the most in all this situation. It angers me when I see you coming out begging for people. For what? For what? That's all I got to say. Oh. Sick and tired. And if Anita, you are not done with training. Me, I don't speak Taya. Anybody here? Picky. God's own. Platform go down. They don't leave platform be that too. So Wumi, take care of yourself first. Liam needs you. Your mental health is very important. It's crucial to yourself and to Liam. Remember, no one can take care of Liam like the way you would.
màá ṣe bí ìyá kò lè dàbí ìyá láíláí. So that's what you should think of before coming out, before trying to get yourself in anything. Think of that first. Liam needs you very badly. Ó nídìí ẹ. Ó bá jẹ́ káwọn àgbàlagbà òfò, àwọn àjẹ́, àwọn àgbà àyà kan kó máa tiẹ̀ ní ríboríbo. Ibi tó máa ti bára rẹ̀ ò ní dá owó mi o. Your mental health is very, very, very crucial. Ṣó tí ń gbọ́ mi? Ó crucial gan nínú nǹkan tá a wà yìí, because Liam will need you forever. For a long time. Host ti sùn lọ, Adéláìdé, host, ó ti lọ training, kò sá round. Ó dà pé platform yìí ṣe máa wáyé, because èmi ti sọ̀rọ̀, ó ti sú èmi o. So understand? Kí ni àbí kí o ti padà sí báyìí? Wàá wà òkè kọ́sùn. Ẹ pẹ̀lẹ́. Mo láìka tẹ́lẹ̀ máa ń sọ̀rọ̀, èèyàn máa fún wọn ní chance kan sọ̀rọ̀. Wọn ò ní fún yàn chance kí ẹ bá sọ. It's okay, má bínú. Ó ń dẹ̀ ló ti lọ yìí sí. Ṣé dúpẹ́ máa sọ̀rọ̀ báyìí? Má bínú sọ̀rọ̀ rẹ. Orí pé ó ti sú mi náà. Wọ́n ti lọ ní ìsopọ̀ àwa bí. Ọmọ ìgbà tí mo ti rí pé wọ́n jẹ́ kí n sọ̀rọ̀ mo ti ó máa gbé àti bí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ wọ́n láti sọ̀rọ̀ wọn tán. Tẹ́ bá ti sọ̀rọ̀ tán jẹ́ káwọn míì sọ̀rọ̀, ẹni ọmọ sọ̀rọ̀ ẹ máa fàjà sàásì, ó ní sí ẹ ti ya lọ bí tó ti ń ṣe wòtòwòtò. Bọ̀ ọmọ kìrà bí kìkì mi máa lọ gan kó máa lọ rò pé ya yẹn kíníkan o. Àwọn pípín yẹn ò láìkẹ́ o. Ọmọ yẹn lógo mi wà concerned about o. I know. I'm always concerned about that boy. Cause I'm bóyá ń lọ pẹ̀lú àwọn people yẹn bó ṣe máa ṣe ni ẹbí pé àwọn like. But before she knows like this, dem fit do am strong to be say tọmọ ẹ bá dẹ̀ ti wà lọ́wọ́ wà láì Ọlọ́run má jẹ́ kárí kò ṣe dáadáa ni Liam go suffer am. Liam go suffer am because bàbá ọmọ àfọwọ́ gbádùn tiẹ̀ ni wọ́n ní rántí ọmọ yẹn. Má lọ fún tí ẹ sẹ́ẹ̀dì request. Ìyá kan mi ti bá mú ẹ mọ́wọ́ máa fún ẹgbẹ́ mi. Mami títí láyọ̀ ẹ sẹ́ẹ̀dì request. Ẹ ká sọ jáde gbogbo dé. Sister Bisi, ìyálóde. Wọ́n tọwọ́ bọ bébì mi lẹ́nu bébì mi pa. Okay, mama, no problem. Hey, one or two things to say. And my message is Bisola ló fẹ́ sọ̀rọ̀. Bisola tó. My message is for Anita Tebale ba court you gbọ́. So it's obvious that this thing Mami Titi, is it not private? Daylight tí Bisola bá bẹ̀rẹ̀ ẹ má court you o. Mami Titi ṣé private ni kini bó wá jẹ́ pé private ni Anita nìkan ló lè do. Anita nìkan ló marry. Bisi, go ahead. And okay, please let her finish before we come in. Thank you, Vicky. So what I want to say to Omomi is Adura no mommy títí láyọ̀ náà wọ́n ti send the request to Anita. Ó dà pé private náà wà. Ani because ó yẹ ká wà lè rí pa. Private ni grandma wà ní. Anita busy. Can you please help us speak mommy títí láyọ̀ please? Anita busy. Mami gbé mommy títí láyọ̀ sókè o. Ẹ jẹ́ kí n pè bóyá kò sí the phone. I will call her now. And we need to listen. Ó busy ìyálóde. Ó ṣe nǹkan lọ́wọ́ tẹ̀. Kí ló ń ṣe ṣó wà lábẹ́ òkú ni? Ó ṣe training kan. Ó ṣe training. Ẹ ó lè bá wa pick wọn. And again, Bisola, anyway, I want us to listen to that, the full whatever. Oh, okay. To listen to it so that people can understand that we are not just venting, that we are not just ranting. No, me rant again, land. Yeah. Okay, go ahead, sis. Go ahead. All right, ma'am. So, Omomi, if you've not known anything about yourself, at least by now, you should know that your life is not aye yekbere. And I always tell people, when you have, forces fighting against you, it's because you are not ordinary. So you need to be aware of your person, of your presence, your destiny. So back on me, Jeanette, either you have
gotten this thing from Mo, who you were married to, or ìwọ gangan fúnra rẹ ògo kan wà ní ara ẹ tí ayé ń bá ẹ tó ń struggle pé, they don't want you to shine. Bákan méjì ni, it may also be a struggle for your son. So look at it now. This is threefold. Threefold, if you check it out. Because one way or another, it's all interwoven. And I always say something, we must be wiser for whatever experiences that we have. It will be folly kéèyàn go through gbogbo nǹkan tó go through yìí kó má mú ọgbọ́n kúrò nínú ẹ̀. And one of the big lessons is that no matter what you do, right? People are going to be the way they are. They're going to feel about you the way they choose to feel. Kò ń ṣe àwọn náà o. Nǹkan tó gbé sára ni. Òun ló ń trigger gbogbo kìíní yẹn. Point 1. Point 2. You can be a good person, but don't fight to prove it to people. It's an exercise in folly. You don't need to prove that you are good to people. Àwọn tó bá máa rí, wọ́n máa rí. One way or the other, even those who don't understand it now will later come to understand it. So don't try too hard to be good. Sorry, èèyàn burúkú tó fẹ́ kán mú ẹ yẹn, wọ́n máa padà mú ẹ léèyàn burúkú yẹn, and you feel worse because you bent over backwards and you broke yourself just to prove that you're a good person. Stop it, whatever it is. Don't just go, okay, come on, jẹ́ kó sọ pé ọmọ burúkú ni ẹ́. The girl is good all day. Ló ń jẹ́ bẹ́ẹ̀. Be true to yourself. Stay true to your convictions and your beliefs. But don't struggle, don't strive for people to say it. You will just burn out. Oh, need it. Please, whatever it is, struggles that you have inside of you, self-preservation is very key. Think about yourself. I said yesterday, you cannot love someone more than you love yourself. That is self-destruction. Oh, lè nífẹ̀ẹ́ èèyàn nù ẹni kẹta ju ara ẹ lọ. It's an exercise in folly. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o. I think that personally, ẹni tó bá nífẹ̀ẹ́ èèyàn ju ara ẹ lọ, because how can you claim you know how to love when you don't even love yourself? Please go and sit down and think. The kind of life that you have or that you have chosen. Oh, lọ́rẹ̀ o. But bó ṣe lọ́rẹ̀, mo ṣe pé kò mú anybody lọ́tà, but remember, you don't have anybody but yourself. Every time you need strength, look at your son. Know that you cannot fail him. I don't know what other motivation is stronger than looking at your helpless child that you cannot afford to lose yourself for his sake. Look inwards, inside you. Sorry, one thing, one big promise, and that's one thing that I go by in my life. My mom will be 70 this year. I always tell her, Mommy, nǹkan tí ojú mi ti rí, ojú yín ò rí, you're a spoiled woman. And that's true. You may be younger than many of us, but nǹkan tójú ẹ ti rí láyé yìí, ó ju àìmọye 60, 50-year-old women lọ. Ìrírí òun dẹ̀ ni àgbà. Ìrírí ó ju age lọ. Gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sí ẹ, everything that has happened in your life is for you to be a better person. Is for you to be a better person. In every mess, there's a message. Please pick your message. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ọgbọ́n ló máa mú bẹ́ẹ̀ o. Because I promise you, whatever battles you are fighting, it's not over. Ṣorí ọgbọ́n tó bá mú nínú eléyìí, òun ló máa fi fight eléyìí tó ń bọ̀ wájú. Ṣùgbọ́n tí o ò bá kọ́ ẹ̀kọ́ tó wà nínú eléyìí, ìjọba ò ló ṣe fẹ́ ja ogun ti iwájú. I'm begging you. Leave all these things. Face your life. Leave these people. They have their own game plan. Tí inú bá jẹ́ igbá tó bá ṣe é ṣíkárí, a máa máa rí kún àṣebí. You're better off erring on the side of caution. Everybody is a betrayer as far as you're concerned.
everybody. Don't stick your neck out for anybody, especially when they will not do the same for you. Èèyàn míì pé èèyàn burúkú ni, èèyàn míì pé èèyàn dáadáa ni. It means nothing. But please, from now on, start to pick the values with which you will live your life. Mo fi Ọlọ́run ọba bẹ̀ ẹ́. Our values here, you will instill it into your son. Please. Gbogbo kéèyàn máa sáré pé kán má sọ pé is an exercise in futility. Èèyàn burúkú yẹn náà máa padà pè ẹ́, except you want to deceive yourself. Except you want to deceive yourself. Stay true to yourself, to your convictions. Má jẹ́ kí anybody kó ṣí ẹ lọ́nà. Púpọ̀ àwọn people yìí, they don't mean well for you. In fact, they don't love you. They don't love you. I beg you in the name of God. Ẹni tí ó bá léyìn, ó máa ń ní ara ẹ̀ ni o. Kò dẹ̀ sí, kò sí strength lójú yẹn lọ. And one promise that God made to us is that He will not test us beyond our capacity. That you face, have that belief that it came to you because you can overcome it. It will not come otherwise. And with that in mind, you will overcome. Má gbé ara ẹ lé àwọn people yìí lọ́wọ́. Má gbé ara ẹ lé àwọn people yìí lọ́wọ́. Queen Abike, if you remember, I said it yesterday. Ọ̀tá tó gbójú síta tó bá yàn jà, ó bẹ́tà ju eléyìí tó sá pamọ́ bí ọ̀rẹ́ lọ. Swear, Josie is better. And when I said it yesterday, if we don't want to talk about what Iyamo is doing, let us leave Josie alone. I know what I'm saying. Same Joe, minor differences. Potato, one and the same. Ọmọ mi, tó bá kọjú sí ẹ kó tá. Tó bá kẹ̀yìn sí ẹ kó tá o, tó bá kù ìwọ nìkan, tún èrò ara ẹ pa. Look at the Ebeto Bella nonsense. It did not go viral. Nobody saw it. I've been searching. But Temi's platform lánàá. Or look at Yamo coming out today. Look at how far that information has traveled. Omara yo fenifora orí ẹni. Du orí ara ẹ o. Most especially. To add this to what you're saying, Omowumi is being too sentimental in her decisions, and those around her too. Whoever her people Advice they are giving her, they need to put sentiment aside. I want to tell everybody who is handling Omowumi, sometimes pampering someone is not loving them. It's just like having a child. When you have a child, ṣé gbogbo nǹkan tọ́mọ yẹn bá sọ pé òun fẹ́, tó bá sọ pé òun fẹ́ fi ọ̀bẹ ṣeré, ṣe máa gbé fún. If you know something is detrimental or will be detrimental to somebody that you are helping, you don't give in to it. I practice and I preach tough love because sometimes that's what people need. It's what people need. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí tó bá dé náà, ó lọ di òdìdí. It's not every time Mommy comes to people and says, hey Joe, this is what I want. If you love me, this is what you will do. No, that's not how to love someone. This is not how to love someone. Ẹ má bínú mi ò bú yín o. Ẹ̀yin host, ẹ̀yin tọ́mọ mi bá sọ̀rọ̀. Tó bá dàbí insult lára yín, I apologize. But I'm just saying, sometimes caring for people, you need to be hard, tough on them. Ọmọ mi, ogun ò ní borí ẹ o. Ogun ò ní borí ẹ, ogun ò ní borí ẹ tọmọtọmọ. Please pick yourself up. Pick yourself up. Pick yourself up.
Adumi means supporting someone. You cannot support someone to their detriment. Ẹ jẹ́ ká máa fi sentiment sílẹ̀. Sometimes it's not easy for someone who is in that situation to see things like people on the outside. And we would have failed in whatever duty we have called ourselves out to come and do to this girl if we do not say the truth that we see. I'm going to stop here for now. Thank you, everybody. I have a meeting. I need to go in. de Thank kíní you. ò sí mbẹ tó máa bá mi ṣe látẹ̀wọ́ thank you Bisola that was thorough. Whoness kí màámi ó tó lọ o. Mommy, Yeah. the floor is yours, Mama. Ọmọ mi ìwọ ló ká mi lára jù nù gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Àtọmọ ẹ. Ọmọ mi, you are educated, aren't you? Ọmọ mi, tó o bá wá lè dúró, a rò ipò ní confidence ni. A rò ipò mọ nǹkan tó ń ṣe. Ipò you are a strong woman. To be strong, it will reflect in everything you do. Kò yẹ, kò ń ṣe pé kò kàn lọ sórí social media or kò lọ sí television station kò sọ̀rọ̀ ó tiẹ̀ tí sọ̀rọ̀ yẹn tó. Let me tell you, má jẹ́ kémi yín ẹ̀. Èmi tí mò ń bẹ̀ sọ̀rọ̀ yìí o, mo pé 71 ní February yìí. Ọmọ mi, tèmi ò kan lákú lọ ni, mo rí worst thing jù ẹ lọ. Ṣorí gbà tó yá, mo dúró báyìí. Mo wá sọ mo ní mi ò ń sọ̀rọ̀ tẹ́lẹ̀. Tẹ́ bá bú mi ò mèsì tí mo lè fi. Mo ń wọlé lọ nìyẹn. Mi ò dẹ̀ mi pé iṣẹ́. Mo ní but ẹ ti wá sọ mí di rédíò àsọ̀rọ̀mágbèsì. From then wọn mọ irú èsì tó máa bá lẹ́nu mi. Ojú lásán tí bá fi wo wọn báyìí wọn náà mọ̀ pé woman yẹn ò ṣe tà sí o. Ọwọ́n àbúrò ọkọ tó fẹ́ dìde mo bá wọn fà. Ọmọ mi, ìtọ́ bá ń rí nǹkan gbà lọ́wọ́ ẹ̀ náà máa pé CY ṣé orúkọ tó ń pè ẹ́ nìyẹn. Títí kan pátá mi náà máa ń kó. Ayé ìgbà yẹn ṣe Michael wà ń yaba mẹ́ta 5 naira ni. Àbí òye ìlú dáńgbà yẹn. Ẹni tó máa lọ London tó máa lọ ra nǹkan ti lọ lénìí ó dẹ̀ ti ń padà bọ̀ ní weekend. Ó ń bọ̀ wá kó fọ́wọ́n ọ̀yọ́ lọ́jà yẹn mẹ́ta 5 naira. Mi ò ní rí kankan kó padà sí school. Ọmọ mi, kí ló ṣe é rí? Mi ò expect ẹ pé kó lọ sí orí platform tó lọ yẹn. Ẹni tó lọ bá yẹn kò bẹ̀tà fún Canada ń bì. Àbúrò Bomboy àbírọ́ tọ́tí ẹ ti sọ fún mi pé àbúrò Bomboy ni. Ọ̀rọ̀ ẹ̀ tán lọ́kàn mi. Èmi rí Bomboy lẹ́ẹ̀kan rí. Àwọn náà kọ́kọ́ bẹ̀rẹ̀ rédì. Kọ́ máa gba 10 naira lọ́wọ́ àwọn ọ̀yọ́ lọ́jà yẹn àti tó tà àti tí ó tà. Wọ́n á wá gbé ìkòkò ìṣẹ́ kan dání. Wọ́n á ta màrìwò bá. Ẹni tó bá ta aṣọ pupa sí ẹnu ọ̀nà ẹ̀. Ẹni tó bá ta aṣọ pupa sí ẹnu ọ̀nà ṣọ́ọ̀pù ẹ̀ kò pàtẹ́ ó dẹ̀ tún máa san ju 10 naira yẹn lọ. Because wọ́n á ní kó mẹ́ran wá kó mẹ́wúrẹ́ wá kó mú kinní kan wá. Lóṣòdì yẹn ni o. Níjọ́ tí máa rí bọ́ìbọ́ì náà ẹ̀gbọ́n ẹ̀ Salamọ́ ni kó lè mọ̀ ẹ́ pé mo mọ̀ ọ́. Ó wúkú ni o. Ṣó rántí? Ìwọ MFM. Ìwọ wá ń bùgà gbogbo èèyàn lórí platform. Ọmọ tó tiẹ̀ ti grow ní irú environment yẹn mi tó jẹ́ pé ti máa lo Òṣòdì báyìí. Bí ìgbà tí ẹdi Agric wọnú Òṣòdì ni màmá sáré ni. Tí má dẹ̀ gbójú orin yẹn bag mi iwájú ló máa ń wà màmá sọ pé lipstick àti powder ló wà ń bẹ̀ o. Ẹ má fi blade tọ́ bag mi o. Torí wọ́n á bẹ fa báàgì yẹn ya kò sí bó ṣe lè dá tó. Ó ní mọ bó ṣe fà ya. Ìwọ grow ń bẹ̀ yẹn ìwọ wá ń ta sí gbogbo èèyàn tó wà lórí platform. Ipò àwọn ajá àwọn mi. Ìwọ ń ta sí wọn pé wàá máa bùgá wọn wàá máa sọ pé o lè ṣe kinní kan kò sí nǹkan kan tó lè ṣe wá ń bí sisi bọ́ sí bí MFM nothing tó lè ṣe. Mo máa gbólé yín lóṣòdì agbégúdé lèmi ń pè o. Ìjọ́ kan ni mo gbàbẹ̀ tí wọ́n ń sọ pé kò ní ọta àbọn nínú. Tí mo sọ fẹ́rẹ̀ mi bá ọ̀rẹ́ mi ní dẹ́nu wọn nìyẹn. Ọ̀rẹ́ mi tí mò ń wí màmá ẹ̀ ló kọ́ ilé tó wà ní Yànà Brown tí rédíò tó ń dún gan-an yẹn. Ilé tó yọ sí títì Agége Motor Road yẹn kó lè mọ̀ Alájà. Ògúnlẹ̀yẹ náà ń jẹ́. MFM mo ń sọ fún ẹni o kó lè mọ̀ pé mo mọ̀ ẹ́ dáadáa kó dẹ̀ sẹ́ni tó lè ṣàkárá ó ní red passport sí Canada. Ẹ̀yin lẹ̀ ń dá gbogbo kinní ilẹ̀. Kí ọmọ Wùnmí
kó wá ló ààrẹ kó wá sí platform ẹ ló yà mí lẹ́nu kí lẹ fi ń threaten ẹ̀ ná. dẹ́ni wọ́n mọ́hùn mí kí ló fẹ́ fi hàn ipò kàwé ẹni tó lọ bá yẹn tó lọ ń jírẹ̀ bẹ́ẹ̀ ń wájú ẹ̀ yẹn kò kàwé tiwẹ̀ kò rí parents ràn tó bá dẹ̀ Good afternoon, ma. gbẹ̀kọ́. Ma, sorry, ma. I want to say something. They say that they have arrested Adura. I want to No, confirm. Is it sorry, true? oh, please hold on. Àdúrà kẹ̀. Yes, I just get the information now. Let them arrest everybody. Let them go and speak their mind. Let everybody. Everybody go gbogbo wọn. Kí ló kàn nǹkan mí? tí ọkọ mi ń sọ nǹkan tọkọ mi ń sọ ni pé jòsí ló ń ṣiṣẹ́ yẹn. Àní kún màmí ẹ jẹ́ wọ́n arrest everybody. Ibi kún wá fẹ́ gan kún lọ gbé Wùmí náà ká máa bi tọrọ wá kó kàn mí. tọ́wọ́n bá ṣe bẹ́ẹ̀ kò ní dáa ṣó yẹ yín. Kún arrest everybody. ẹ jẹ́ kí n wá lọ sórí Wùmí jẹ́ kí n sọ fún ẹ ṣó rí ọmọ ẹ akóṣìbérò lọ́wọ́n pípù yìí o àwọn tó ń pè lákóṣìbérò àwọn arúgbó ẹ̀dá ni wọ́n. Nàìjíríà yẹn pẹ̀lú iye price yẹn àwọn tó wà ní foreign country náà ló ń bẹ̀ ra àwọn tó dẹ̀ wà ní foreign country náà ló jẹ́ pé àwọn tó jẹ́ pé tó bá gbọ́ pa nípa ẹ̀ lé ní wọ́n dìde gbogbo àwọn tó ń pè ní ajá ẹ̀ yẹn àwọn náà máa dìde mo ń ṣiṣẹ́ láàárọ̀ yìí ni ó dẹ̀ ń kà mí lára gbogbo bí mo ṣe ń ṣiṣẹ́ lọ́wọ́ mo ṣe wọlé ní ìsìn but I won't rest until I talk to you. Sórí mo ti rí o ọmọ mi ojú mi ti rí sórí ọmọ yẹn tó bá gbà tó bá rí gbà lọ́wọ́ ẹ̀ tó dọ́gbọ́n gbà lọ́wọ́ ẹ̀ wọ́n lè ní tí ẹ̀ jẹ́ kó bá wa lo weekend tí ẹ̀ jẹ́ kó wá bá ọmọ mi má jẹ́ kó sọmọ yẹn dìdàkudà mọ́ ẹ lọ́wọ́ torí Ọlọ́run á bí ẹ́ òun ṣọmọdé mọ́ tó bá ti fẹ̀dí a máa ń sọ nígbà yẹn wípé tó bá ti la itan ẹ̀yẹn báyìí ní island maternity tí táwọn èèyàn ti dúró tiẹ̀ pé gbìn ọmọ mi responsibility yẹ kó wá rẹ motherly mother's instinct ó yẹ kó ní ẹsẹ̀kẹsẹ̀ ló ti ń wá sórí tó bá ti gbọ́ òun ẹ̀ ọmọ yẹn báyìí ara ẹ̀ ó ti dìyá nìyẹn kí nìyẹn spirit yẹn máa ń wá sí gbogbo ara àyá ni má sọ̀rọ̀ ẹ̀ di abiyamọ òdo má sọ̀rọ̀ ẹ̀ di abiyamọ lásánlàsàn má wàá sunkún kan ó lè tiẹ̀ sunkún fẹ́ anybody Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kó sunkún lórí ọmọ yẹn ọmọ tán ní kì í ṣe ọmọ wọn fọ́tò tó yà tó back camera tí wọ́n gbé jáde ní last week mo dẹ̀ wo ọmọ yẹn títí báyìí mo ní Mohbad rèé ẹ̀yìn akọ̀yìn sí ẹ̀ lásán ni mò ń wò ó mo dẹ̀ rí i pé ó ń jọba bẹ́ẹ̀ ìkànnà fi ń ṣe fún ẹ tó ń pariwo kiri bóyá òun kọ́ ló bí bóyá òun kọ́ ló ṣe bóyá òun kọ́ ló ṣe gbá bóyá òun kọ́ ló ṣàwo ọmọ mi wọn ẹ̀ tí ì bú ẹ tó mi mo dédé tó bá mọ bẹ́ẹ̀ mi ṣe fọ́ọ̀mù tí mo fi di ọkùnrin wá àwọn parents mi gan màmá mi ń wò mí báyìí ní pé ǹjọ́ ò lọ́mọ ìdí báyìí àmú ní ẹsẹ̀ ń rí nǹkan mi nígbà tí mo yarí mọ́ wọn lọ́wọ́ ọmọ mi ní kó di nǹkan tó fẹ́ dà mí ní kó máa bú wọn kiri but there is boundary gbọ́dọ̀ wà nígbà tó ti ń pe ẹjọ́ mà mi ìráyè gbogbo kinní yẹn ẹ má bínú mà ibi tí mò ń ṣiṣẹ́ lọ́wọ́ ni mo wà báyìí àbí kò sọ pé o tiẹ̀ ibì kan ló tiẹ̀ ipò súré lọ bì kan o sì lé dépò kọ́ wa máa pè é so títí ló wà o dẹ̀ lè gbé fóònù báyìí kó máa bọ́ bóyá after the program ẹ tún lè pè mí lọ́la ọ̀la tó máa pè é yẹn má jẹ́ kán rí ẹ pè kò sọ́gbọ́n lórí wọn ni and bọ́sẹ̀ kí ló dé ná bọ́sẹ̀ wò mí dáadáa tí n bá yáàdì bíi tiẹ̀ máa bí ẹ tí n bá yáàdì bíi tiẹ̀ máa bí ẹ kò dẹ̀ sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ ṣóyí ẹ ṣórí rádaràda tó ń bá kiri yẹn kò ra kéèkì fún kinní kan kò ra kinní kan ẹjọ́ torí Ọlọ́run èló ni Mohbad fi dá lókòwò kó tó kú èló ni Mohbad fi dá ọmọ yìí lókòwò kó tó kú gbogbo wa là ń bu pé ó mà gọ̀ o kò tiẹ̀ mówó kan wá kóun tiẹ̀ sì máa fi pawọ́dà kóun máa ṣe nǹkan kan kóun má depend lé lórí but ká gbà pé torí ó lóyún ó bímọ ó ṣẹ̀ṣẹ̀ bímọ sọ́wọ́ and kò dẹ̀ ro wípé ó lè ṣẹlẹ̀ báyìí sọ́kọ òun wọ́n fi ṣe yín ni alájẹpanẹ̀ yín ni alájẹ ìbọ́kọ̀ ni yín ni arúngún ni yín ni gbogbo àwọn ẹni ẹlẹ́ni tó ń ṣiṣẹ́ nú òtútù tó ń ṣiṣẹ́ nú gbogbo ẹ̀
tó bá mọrú iṣẹ́ tí wípé láàrin aago 4:30 máa kọ́kọ́ bọ́ sórí kọ̀ǹpútà máa súré ṣiṣẹ́ mi torí mo mọ̀ pé ẹni tó ń bọ̀ ó máa dí mi lọ́wọ́ tí máa wá kọ report mi tán màá wá rárá fílẹ̀ síbi tí mo ti fẹ́ kọ wípé mo jáde ní time báyìí níbi tí mo ti ń ṣiṣẹ́ màá wá ṣẹ̀ṣẹ̀ wá lọ tó bá mọ àwọn tí mò ń tọ́jú àwọn tí máa tọ́jú preparation tẹ máa ṣe gbogbo nǹkan tẹ gbọ́dọ̀ ṣe ẹ máa feed ẹ máa fún wọn ní oògùn ẹ máa ṣe gbá ẹ máa ṣàwo ẹ máa ṣe gbogbo ẹ ní cheap labour ní Canada ń lò bó ṣe ń gbé pé tèmi ń jáde ó ń wọlé tó máa sẹ́pọ̀ ń lọ bí iṣẹ́ èmi mọ tedious job tó ń ṣe níbi tó wà more especially lérí àbí tó ń gbé yẹn ibi tó dẹ̀ ń gbé yẹn bí àìsí bá lọ nígboro ń bí kò lọ lọ́dọ̀ wọn ìgboro náà lọ́dọ̀ wọn o but àìsí tí wọn kì í lọ káwọn tó bẹ̀rẹ̀ àìsí lọ́wọ́n ti máa bẹ̀rẹ̀ àìsí tó máa bò wọ́n á bolé wọn á bò wọ́n mọ́lẹ̀. àwọn ẹni bí ẹni èèyàn bí lọ́mọ wà lẹ́yìn ẹ̀ tí gbogbo ẹ̀ fi ń lu tó bá jẹ́ pé nǹkan tó fẹ́. ẹ ó wá bọ́ síbẹ̀ bọ́sẹ̀ ká pè lómùgọ̀ fún ẹni àbí ká pè ní kíni ká pè ní àìgbọ́n fún ẹ ó dẹ̀ gbọ́n ṣòye ẹ sórí imbecile ni ẹ diagnosis ẹ nìyẹn but ẹ wá burú torí ọ̀rọ̀ ẹnu yín máa ń burú jù ẹ dẹ̀ láìkọkùnrin jòsí tó wá fẹ́ lọ báyìí ọpọlọ ẹ ò sọ fún ẹ pé kò gbà tiẹ̀ mọ́ ẹni tó ń yẹ̀yẹ́ ẹ níta bẹ́ẹ̀ yẹn ikú ẹ ló lọ gbà tó bá wọbẹ̀ padà èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ ikú ẹ ló ń lọ gbà tó bá fi wọ inú ilé kìíní torí ogun tó máa lọ jà ń bẹ̀ á ju tiẹ̀ lọ ó sì máa perform drama the family wo ni family ò ń gbọ́ pọ́n pé family wo náà ń pè family tó ti túká tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn ọmọ ẹ tó yẹ kó dojú kọ kó rí pé wọ́n ní ẹ̀kọ́ tó dáa èyí tó tún ṣẹ́kù lọ́wọ́ ẹ kó rí pé o keep wọn dáadáa irọ́ ò ṣe yẹn tó bá jẹ́ pé wọ́n jẹ́ ìyá rẹ̀ ní irú blessing yẹn ṣe blessing ṣe nǹkan kan níbi tó wà yẹn wà á mú blessing mọ́ra irú bódà jẹ́ ọmọ tí bí ló máa fi ojú ẹ̀ mọ́ kí ló ti ń pè èèyàn ló kú lẹ́nu ijọ́ mẹ́ta ẹ̀ ọmọ ẹ̀ ló gba trade ẹ̀ obìnrin yẹn tí gbogbo èèyàn bá ní wedding ọdún ẹ̀ náà ti máa lọ rọtí gbogbo yín lẹ mọ obìnrin tí mò ń wí apọ́gbọ̀n ló wà kódà ọmọ ẹ̀ tó wà ní South Africa wọ́n ròyìn business tó ń fa ọmọkùnrin nítorí ó fojú mọ́ bọ́sẹ̀ kí ló fẹ́ sọ pé òfin wúlò fún ọmọ ẹ̀ okó ló ń lé kiri ó tún wá tún fẹ́ bá ọmọ jẹ́. Ọmọ wọn sí. Is that the standard of children you want to bring up? And then wá kò sóbìnrin tó ń ṣẹrú ayé mọ́. Èmi àgbàlagbà yìí gan mi. Olórí burúkú ẹ̀ wá ń pẹ̀lú language yẹn. Kí ló ń bá ka bọ́sẹ̀?
onírú agbára yìí ni wò mú kí ló ti ń pè Yomi kó gba ní etí mọ́ bí conference tó lóun ṣe ń jọ sí tó ń kígbe mọ́ ọmọ ẹ̀ mọ́lẹ̀ èèyàn kan ò lè ṣọmọ mi bẹ́ẹ̀. ẹjọ́ kí ni mò ń gbọ́ wọn láti gbàdúrà. ẹ wo wọn a máa yanjú ẹ àmọ́ nǹkan tó dé bàbá àdúrà ló ń dára yìí bàbá àdúrà àtọmọ kó hot ẹ lọ́jọ́ ń dára ẹ gbọ́ díẹ̀ kílẹ̀ tó ṣú bàbá ẹ̀ ara nǹkan tá à ń wí nìyẹn ṣe rí i pé bọ́sẹ̀ nísìnyí ó ń fara dáradára fún ọmọ ẹ̀ gbogbo àwọn tó lè help ẹ̀ òun ló ti pè lájà yẹn gbogbo àwọn tó lè help ọmọ ẹ̀ torí wọ́n á ti dìde lọ́tún lọ́sì. alágbádá náà kọ́ ló dé fìlà blue. ẹ jọ ó ga jù ó kù kó mọ tó wọlé lénìí o. kẹ́rí bàbá yẹn ló ń dára ọmọ ló yẹ kó wá gbára ẹ̀ lẹ́lọ́wọ́ bàbá yìí pé ẹjọ́ mo ti of age mi ò lè bá yín gbé ilé yìí ti wà divided polygamous home ṣé kíyẹn náà tún máa lọ gbé bẹ̀ kíyà ti bí fi ọkùnrin kan máa ń ṣe wọn á rò ìpọ̀ wọn já láṣẹ wọn kí wọn lè protect anybody tó bá ti di ẹni tó ń pín life ara wọn sí mẹ́wàá báyìí tó ti di polygamous man wọn á ju ẹ left for your faith ni. God bless Yomi. God bless Yomi for what? ṣé o mú ìgbádùn ṣá. àti ò bá ṣe Yomi á jẹ́ bàbá ló ń dán dára. I'm on the platform. Madam Titilayo, you can continue your submission. ṣe rí ọ̀rọ̀ yìí ọwọ́ òbí yìí ń tọ́ ń dálẹ̀ kó máa dáa ọwọ́ òbí jàtijàti tọ́ ọmọ yìí ní ń tọ́ ń dálẹ̀ ṣé àwọn tí Wùnmí máa ju ọmọ lẹ̀ fún rè ṣé àwọn tí Wùnmí máa ní ìyọkọ bíbí báwo màmá yẹn gan yẹ kó tiẹ̀ lẹ́nu torí ìjọ tí màmá yẹn ti sọ wípé ẹ ṣe jẹ́ kí prime boy ẹ ṣe ní kó máa sá lọ tó bá jóun náà ló pa kí náà ti pè ẹ bá jẹ́ kí wọ́n ṣì arrest ẹ̀ náà tí abálákátá lọ ká wá padà wá bẹ́ẹ̀ dẹ́yìn bá adìyẹ ìyẹn ni Wùnmí mo ti wò wípé Wùnmí ní ogun níwájú ìwọ ọmọ yìí tó bá wá ní òye gbogbo bọ́wọn èèyàn ṣe ń bẹ sọ̀rọ̀ kò sẹ́ni tó fẹ́ tiẹ̀ sí wàhálà o rántí o tí n bá jẹ́yẹ ẹ̀ máa ti pè ẹ́ wọlé Wùnmí tí n bá jẹ́yẹ bí mo wà lókun eléke máa ti wá máa rí ẹ physically máa pè ẹ́ wọlé wàá sọ nǹkan tó rí tó fi warú sọ́wọ́ ṣó ti yé ẹ. They could sing that song. ẹ rúùtù má jẹ́ kí inú ẹ dùn. àmọ́ fẹ́ wá sọ fún ẹ if Mohbad
read in the comments. Yeah. Guys, ignore everything they're saying. Aries is saying concerning Omomi. Omomi is fine. Omomi is not going to be arrested. Nobody's looking for Omomi. Concerning Adura, I cannot actually confirm that he has been arrested. We don't know anything about that, just to be honest. I'm just really not. Let me just say this. Concerning Adura, Yeah. the reason I am blasé about it is because of his mother's actions. I really don't have anything against Adura, and that's me being very honest right now. As a mother, I don't have anything against Adura. Adura hasn't offended me in any way, but I'm very pissed off at his mother. That is why I am being blasé. But as a mother, I don't want him to be arrested. Let her know the difference first. There is no confirmation. I have no 100% confirmation that Adura has been arrested. There is no reason Adura should be arrested to the best of my knowledge. Because people are worried, I will go and make proper investigations now concerning Adura. But I honestly, to be very honest, I seriously doubt Adura has been arrested. If he has... That would be a wrongful arrest. What are they arresting him for? Exactly. That is what I wanted to say. That would be a very unlawful arrest. That should be an unlawful arrest, or if... I hope they are not using the same idea they used for his brother. No. It's nothing like that. Then again, no. The reason King White was arrested was he made a threat online this morning. That was why he was arrested. It was recorded. He made an online threat this morning. They set him up, and he failed. He made an online threat this morning, and Aries set him up, and they got him at the court. He made an online threat. That was why. It was a threat to life online. And now, I do not know. This is an assumption. Please, what I am about to say is not gospel. Please do not take my next statement as gospel. Unless Adura spoke at some point, I don't know. I don't know anything. So I'm going to go and check. Shabril, I don't really care about King White. It's none of my business. I don't care if he's arrested. I don't care if he spends his whole life there. It's not my business. I don't have anything to do with him. Actually, to the best of our knowledge, Adura has not said anything, or neither has he threatened Yomi. If he was arrested, that would be a wrong arrest, very wrongful arrest. And I seriously doubt he has been arrested. I just pray and hope that the Nigerian police will not do that. I seriously doubt. Very serious lawsuit slammed against them. I seriously doubt that Adura has been arrested. But also, you have to understand that the stories are coming out from a camp where they carry a lot of false information. Yeah, but then Yomi is saying that Yomi just released the video of King White's arrest, even though we cannot clearly see King White in the video. And not Adura. Then he has come out again to say that Adura has been arrested as well, and that he's sending the video to Brother Lati. So then there must be a reason. So we'll find out the reason. But as I said, unfortunately, I have to say this, and I'm very honest about my actions. On this quest, with the mother's actions, I'm sorry. It is what it is. And let's not also forget that yesterday, I think yesterday evening, Sam Jojo made a boast saying that he had gone to the police station early hours of yesterday, and that there was something he put in for Adura to be picked up, and that in the coming days Adura will be picked up. Sam Jojo actually made that threat yesterday, so we don't know what has been concocted, and this is the wrongest time for Bosse to have come out today to do what she did. She came out today and she burnt all the bridges. Let her run to her lawyers. And unfortunately, just after she has done that, this is happening. I mean, up until this morning when she came out,
everybody still was like, oh, Adura has not said anything. Adura has been very wise. Adura has been very this. But she came out and boom, she said it all ablaze, man. I know that to a very large extent, because of how corrupt our country is, Yomi is most likely doing this to be able to get a lot of validation and to be able to get more money from them. Trying to get them. They might not even sleep there, but he has made a statement that he's working, and of course they can trust him more, and of course entrust more money into his hands. Exactly. But then again, allowing yourself to be part of somebody's puzzle or be somebody's pawn in a chess game is the most stupid thing anybody can ever do. And when we say Emma Sorrow, you think we don't know what we are doing? You're talking white. Oh, yeah. Take your fucking flowers. Unfortunately, you are behind the bars. You can't take your flowers. Maybe you. You see this request. King White. Sórí abẹ́ ẹni tó lò wà yẹn tó jọ̀gẹ́ ẹ̀ tí wọ́n wá ń bẹ̀ pé kó gbà wọ́n o. Let me tell you something. He came to Canada and he got $16,000 from everybody that calls themselves Yorubas. Ẹnìkan wá wà tó ń advocate fún níbí. I personally shouted that lady down. Ipe àfẹ́ gbọ́ because I disrespect ẹnìyẹn. Torí nígbà tó ti sọ pé wà ọ́n dẹ̀ nìyẹn lèmi tí ń wò wípé ọkùnrin yìí kò lè jẹ́ èèyàn gidi. Tẹ́mi ló jẹ́ kí a súnmọ́ ẹ. Tẹ́mi ló jẹ́ ká accept ẹ. But èmi ò accept ẹ fully. Because àwọn Tẹ́mi they are youth. Èmi dẹ̀ ń wò wípé kò sọ́gbọ́n kò sí béèyàn ṣe lè ṣe tó kọ́ tiẹ̀ bímọ mẹ́wàá. At that age youthful exuberance máa wà. Ló fi jẹ́ kó gbẹ̀ ẹ̀ mọ́ra the children term. Wọ́n bá ti mú ẹ kó ti treat ẹ at arm's length with all what you did to them. O kàn ní wọn tán o tún sọ fún wọn wípé o wo camera down lọ sọ fún ẹ. Kò tán báyìí. Tó bá jẹ́ pé kì í ṣe pé bó ṣe kọjá àyè ẹ àti gbogbo nǹkan tó ṣe irú ìsìn ní ìsìn wọn á ti máa sáré kìtìkìtì kàtàkàtà fún ẹ. Who will run for you now? So wàá lé èèyàn tiẹ̀ ń bì kan. It has gotten started o. Àbí o. Kí ló ṣẹlẹ̀ o? Wọ́n náà ti gbàdúrà o. Ó ń pẹ́. Ọlọ́run á bá wọn yanjú ẹ̀. Iná tó dálẹ̀. Sórí pátákó ẹṣin sórí bọ́lá ń ṣe fi ẹṣin ẹ̀ sí. Oh, 10 years I no see my daddy. 10 years I no see my daddy. Justice for me o. Lórí sísí ìyá èkó pọ̀tà ní. Bàbí ti fàṣọ pé roko ọba. Òdìgbére o, bàbí òdàlárìíra. Ẹ̀wọ̀n sẹ́wọ̀n ni. Wàhálà ìbọn bá padà fi ẹlẹ́kan lédi. Torí ẹ̀sìn tí Ọlọ́run ti fi ẹ ṣe yìí ó tó lọ́tọ̀. Ṣé wọ́n mú ọ̀rọ̀ dá gbogbo wèrè yìí sílẹ̀ bí? Ṣé wọ́n mú ìwọ ló dá gbogbo wèrè yìí sílẹ̀? Bá mi bàbá yín lẹ tó ń kọrin ibi fún kò dáa o. Màmí 10 years I no see my daddy. 10 years I no see my daddy. Ẹ wo bí Ọlọ́run ṣe fi ṣe ẹ̀sìn. You think you can do it alone? Láti ìgbà tátijọ́ ń ṣe kínní ìbọ̀ṣọ́mù ẹ̀rí. Ọ̀rọ̀ do it alone nǹkan tiẹ̀ ní kó yẹ fojú di ọ̀hún èèyàn débi wípé kó rò ìpóbìnrin nìyí kó máa ṣe kátàkátà rárá. Àti rú aṣọ òdì fún. Ó ti tẹ kọ́lé oṣù ti tójú lẹ̀ mọ́lẹ̀. Ó ní kí làwọn àyà fẹ́ ṣe. A dẹ̀ ti sọ fún pé a ti gbaṣọ lára ẹ̀. Ìhòòhò ló wà. Kò mọ̀ pé tí èèyàn bá ti ṣó mú ẹ rí láti ọjọ́ tá ti lọ ṣe kínní ìbọ̀ ibẹ̀ ló bá ti bẹ̀rù obìnrin. Ìyá ni àbí òye ẹ tí ìyá bá dẹ̀ ti dẹ̀yìn lẹ́yìn ọmọ nǹkan ṣe kò sí ìhòòhò ló wà. Ó ti bọ́ sí gbagba láyé.
Kò yẹ kí King White kò yẹ kán ṣe bẹ́ẹ̀ yẹn rárá. Kò yẹ kán ṣe Aries bẹ́ẹ̀ yẹn tọ́jọ́ rárá. ìgbéra wọn mọ́ra Aries tó jẹ́ pé Can I just say, ọ̀rẹ́ mi can I say thank you for your job your done job thank you Aries hey Twile. ẹ má máa praise yẹn jù sẹ́fẹ̀ pẹ́ẹ́nu ló máa ní ẹnu nìyẹn máa ní ẹnu tó yẹ máa wú o. Aries àti Yomi wọ́n jọ ṣiṣẹ́ pọ̀ ní mami wọ́n jọ ṣiṣẹ́ pọ̀ ní. Yomi náà máa kó sí tiẹ̀ ní ìtò ń bá bọ̀ yìí Yomi ó máa kó sí tiẹ̀. mi ò kọ̀ wá mami ṣẹ́rí tí Yomi ṣe ní èdè fún àwa thank you ni kò kàn mí wọ́n bá wa mú Yomi bọ̀ yìí tó yìí ṣe fún àwa ní èní tí gbogbo ìlú tó dá gbogbo tó mú orí everybody tó fi gbára wọn wọ́n wá fẹ́ nísìnyí wo bí Ọlọ́run bó ṣe dá ìdààmú sínú ayé wa àti Bọ́sẹ̀ Bọ́sẹ̀ yẹn lè ní rí. lèmi gbọ́ ọ̀kọ̀ tọkọ ẹ̀ wí ni wọ́n tún ti mú ọmọ kejì nísìnyí wọ́n tún ti fi dájọ́ wọ́n ti gbé sórí àtẹ. àwọn olóòbùkún méjì ọfọmọ takáìtì ọdí ọmọ lọmọ sínú yìnyín ọmọ kí ló ṣẹlẹ̀ o. Èké bìdùn. ẹyẹ sàdó sí máìláńdì o. ẹjọ́ o kí ló ṣẹlẹ̀ ẹjọ́ mo rí tí president ń para. ẹ ti gbé kéde ní. wọ́n ti fún lẹ́wọ̀n ọdún náà one house ṣàṣe kárakára. irọ́ ni o irọ́ ni o kí ló ṣe. one house it's confirmed Adura was arrested. Adura báwo. It's none of our business Anita Adura. It's none of our business abeg bí ìyá yìí ṣe fi egungun ẹ̀ tó fi dààmú ọmọ kiri. ẹjọ́ àwọn wo náà arrest ṣé president ṣé King White náà arrest ni àdúrà àwọn gbàdúrà àwọn gbẹdúrà. ó bá yá kẹ́ ní blessing ṣàkóso wọn nǹkan tó ń ṣe náà ó bọ̀ wọ́n. Anita, can you tell us why? Let's mute and let Anita. So the reason why Adura was arrested was because they said yesterday at the police station Adura threatened Yomi that well, they said he threatened Yomi that anywhere tó bá ti rí Yomi woman no. So it's basically threats to life too. wọ́n ní oṣù ṣe bọ́jọ́ ìṣọ́jọ́ but ẹ̀yin náà irú òkúkò tó nǹkankan ṣebí Yomi máa fi casco. Yomi máa fi jíwèrè ṣe lánàá lórí social media. Yomi fi wọ́n pàdé náà. Bó tiẹ̀ kó àwa kọ́ lọ yọjú ẹ̀. Wọ́n ti ṣe náà tán fi gbé King White. Threat to life. Ara nǹkan tá à ń wí náà nìyẹn Àdúrà bá ti jáde ìbá ti kúrò ní vicinity police station kó tó sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ fún olórí burúkú Yomi sọ̀rọ̀ ìpò nǹkan lè jẹ lọ bẹ́ẹ̀ yẹn. ṣé ìtí King White sọ ṣe bá àárọ̀ yìí ló sọ sórí iṣẹ́ police station ní King White sọ tiẹ̀ ni. Ìyẹn sọ lórí social media. ṣe bó life láàárọ̀ yìí ní King White jù. No ìyẹn sọ ṣe é rí o mo níwà kan o tí n bá sọ pé mo fẹ́ pààyàn ṣó ti yé yìí kò sẹ́ni tó máa rí bí court nǹkan tí máa ń kọ̀wé èèyàn yẹn. Grandma òun wà lọ ṣe tiẹ̀ lórí life láàárọ̀ yìí sẹ̀. Àlóhùn tó ṣe tiẹ̀ lórí láìní yẹn ìyẹn wèrè ló mú ìyẹn ìgbéraga ló gbé débẹ̀. ìgbéraga ìgbéra sọ́lẹ̀ àbẹ́wàlẹ̀ ẹ̀rọ ṣe máa ń sọ. Yes but ṣe rí tàdúrà yẹn tí n bá máa mú yàn báyìí ṣe àṣebáwa máa ń nàgà ẹwù ẹ dákẹ́ o àwa máa ń tilẹ̀kùn báyà á wọ ọ́fíìsì ọ̀gá á dẹ̀ tilẹ̀kùn á ní kó wọlé kó wòkè àbí òye but kò sẹ́ni tó máa mọ̀ a lè wọnú lift pàápàá kọ́ka yẹn kó ṣe ṣì wọnú lift. mi ò jẹ́ káàdúrà sùn bẹ́ẹ̀ lálẹ́ yìí o. Don Dada ò ní dákẹ́ bẹ́ẹ̀ ṣe rí pé ó ti sọ̀rọ̀. máa mú yín sọ́wọ́ o máa mú yín sọ́ ti fi èpè lélẹ̀ o wọ́n ti fi èpè lélẹ̀ o gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé òun support mi tó bá lọ káàdùn olórí burúkú tó wọ́n ti fi èpè lélẹ̀ o. kí ló kọ́ wa kí ló kọ́ wa ìdí àwa lè ní o. Don Dada yìí náà ti kọ̀yìn sí wọn. abẹ́ẹ̀gì Dada yà á kọ́lọ́bù tọ́bù yẹ ẹgbẹ́ la Dada tó bá tó mi lọ́wọ́ gbé nǹkan ṣé bẹ́ẹ̀ ṣe máa kọ̀yìn sí mi náà ni. why so far we are 16 we are team we are working together we can never leave you.
Iye ti bọ́ta ó ti wà lájà. Iye ti bọ́sẹ̀ táwọn alájà sì tálájà nínú àwọn President, give me 1 minute. President, give me 1 minute. President, give me 1 minute. Let me speak. Anita, I am 6 years older than both of them. 6 years. I have 4 grandchildren. Woo! 4. She opened her mouth and said, Wumi's dogs. Is she mad? Àlọ́ sọ̀rọ̀ ṣe rí ọ̀dọ̀ social media Let me talk. I have health issues. I have no shame in it. I nearly died, but I survived. I have never, ever in my life, 5 decades and a half, involved myself in any social media drama. I hide in my house and come and do this. Sometimes I'm in hospital. You guys know that. And I know what I do. As at this morning, 3 a.m., me and Omomi, I know what we were doing. Only for us to come up the phone after putting things in place to hear this, and then we pull the plug. We pulled the plug after putting it in place. You don't do that. You don't do that. People have dedicated time and effort. Finances have gone. I'm not the only one. Round the clock, this is what you get? Come on. No way. No way. They have lawyers. They have people on their side. They have their team. Their team will sort it out for them. They have lawyers. Hey. Oh, ti para guest do. Hey, Jesus. Piti ayé ti para bá o, Jesus. But Fabayi and Temi's platform that gets involved in this, as Bosses said, if we do it, we are bastards. She said it. She said it. She said it. Okay. Abiagbaniwa tabashe. Music. Go and listen to the voice notes. Music can play. Bó láti lè rí voice note yẹn náà, voice note tí Bọ́sẹ̀ ṣe yẹn bó láti rí náà. Ó wà lórí Naija Styles. Èké ìbídùn. Èèyàn lékè ìbídùn. Ẹ mọ̀ pé èké ló mọ bá ṣe kí. Èké nà máa hobby. Èké nà máa hobby. Àbódì náà gbé ó tiẹ̀ ti dá. Ẹjọ́ torí Ọlọ́run wọ́n ní ó kàn wá, wọ́n ní ká ṣe kí ni ká máa wá. Kò kàn wá o, Ọlọ́run má jẹ́. Ẹ̀yin tẹ́ jẹ́. President, báwo lẹ ṣe fẹ́ bá mi bẹ Tẹ́mi náà àti Ìyálóde, báwo lẹ ṣe fẹ́ bá mi bẹ Tẹ́mi tó kọ́ pé Tẹ́mi máa jẹ́ ayé bọ́lẹ̀ nẹ́tíwọ̀kì tí ń ṣe kí o. Kí Tẹ́mi má dá sí ni mò ń sọ jàre. Tẹ́mi ló lójú àánú. Wọ́n ní fẹ́ tẹ́ ọlọ́wọ́ ọba. Wọ́n ní fẹ́ tẹ́ wọ́n ní ṣe kí n sòtọ́ fún yín. Wọ́n ní fẹ́ tẹ́ lọ dá sí ẹ̀rí pé Tẹ́mi quiet wọ́n ti dá sí. Wọ́n ní fẹ́ tẹ́ kò sí lọ́ọ̀yà o, ní lọ́ọ̀yà o. Ní lọ́ọ̀yà kankan ó lẹ̀ o. Federal say make we stay out of line. Has she giving the order? Oya now, let's go. Sister Tẹ́mi tó ti ṣáná sí láọ̀dọ̀ rẹ̀ bí ẹ̀yin ti late. All right. Ẹ̀yin ará comment section. Wèrè kan wá táìpù síbí ń sìn pé wọ́n máa gbé ya ẹ̀. Yomi náà mọ àwọn tó ń bá ṣe náà, you no fit go there now. No be everybody are you the one? Bẹ́ẹ̀ yóò ló máa gbé náà, Wùmí bá wò orí ẹ̀ fẹ́ yí ni. Ọmọ tí wọ́n ń dúró. So Ọlọ́run àtijọ́ ni ó máa ń pẹ́ kó tó dájọ́. Ṣé báyìí náà ṣì ní Abọ́sẹ̀dé Alámàlà, àná kọ́ náà ṣì sọ pé ó ṣì ń bú wa. Can you imagine? Okay. Oh God. Okay. Let me make these people proud. Yeah, so they allow themselves to be used as baits to count scores. Àwọn èèyàn ti máa jó báyìí. But Wùmí ni kán bá sọ̀rọ̀ ṣá, Wùmí ni kó mọ nǹkan tó ń ṣe. Àwọn pípù yìí wọn láìkí ẹ̀. Òun ni kó jìnnà séjò wọn tí wọn bẹ́ lórí, kó jìnnà sí wọn. Àti nà Wùmí látàárọ̀ àti fẹ́ nà, in fact àti fẹ́ nà etí ẹ̀ kó bẹ̀.
kó jìnnà sí wọn wọn ò nífẹ̀ẹ́ kò sí kankan tó ń nífẹ̀ẹ́ lára ẹ̀ wọn ò nífẹ̀ẹ́ blọọkì wọn lórí fóònù ẹ̀ ọmọ ọlọ́mọ ni kó lọ kó dé tòrutòru ìka àti bàbá àtìyá àti àwọn fámìlì ìka pátápátá ayé àtọ̀run ni wọ́n irú bọ́sẹ̀ yẹn kó máa ṣe rádaràda tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ń gbọ́mú lẹ́nu ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́jọ àgbàyà tó bá tẹ̀ rojọ́ fún ẹ̀ wàá jókòó wàá rò síwájú wàá rò sẹ́yìn àwọn tó ṣe nǹkan tó dùn ẹ̀ wọ́n ti ṣe nǹkan tó dáa fún ẹ rí wọ́n ti ṣe nǹkan tó dáa fún ẹ rí wàá jókòó wàá rò òun á ṣòṣì bí ẹran ẹ ó yà ẹ jáde ẹ lọ ṣáná síwájú àwọn máa ń kọ́ yín ní nǹkan tẹ máa sọ àgbàlagbà tẹ̀ ń ṣọmọdé tí ń ṣe pé ń kọ́rọ̀ sọ. mo sì fẹ́ gbọ́ ọ̀kọ́ táwọn àwọn kí ló ń pera wọn náà kíní kan tinkas. ó kọjá àyè ẹ o ó kọjá àyè ẹ wèrè MFM yẹn náà wá sọ pé tó bá wá fún ìyá Mohbad òun máa jáde fún wọn. ó lọ jáde fọlọ́pàá náà ṣe bọ́lọ́pàá ti wá fún báyìí ó dúró dè kó jáde fọlọ́pàá àbí bó ṣe máa ń lẹkùn mọ́lẹ̀ bí aláǹgbá yẹn kò sí ìkọ́ tí ò kì í fẹnu rẹ̀ sọ o. òun máa jáde fún wọn mi ṣé Mohbad ṣé Liam ṣọmọ ṣoṣo ọ̀pọ̀ ọmọ Mohbad ni ṣoṣo wọn pé kinní kan rádaràda kí ló kàn lójú wọn. àtọ́jẹ́ pé aṣẹ́wó ni àwọn èèyàn ẹ̀ aṣẹ́wó lọ́wọ́ aráàlú ẹ̀. ìyá bọ́sẹ̀ kí bọ́sẹ̀ náà jáde tí Liam bá ń ṣọmọ tí ò bá ń ṣọmọ ẹ̀ kó sọ kẹ́rì nǹkan tó bá ń fi pamọ́ kó sọ everybody kí nǹkan tó rùn kó tán lẹ̀ èwo ni kí rádaràda tí wọ́n rí pẹ̀lú nǹkan tó ń ṣe lẹ́nu nǹkan tó ń ṣe lẹ́nu gangan ni pé wọ́n kàn fún wọn bọ́sẹ̀. gbogbo ẹgbẹ́ ẹ̀ ti ṣe pathway ní Canada wọ́n ti gbàwé òun ṣẹ̀ṣẹ̀ wá cross láti US ní later wà ọ̀dẹ̀ instead tó bá tún ronú ní ìsìn ní sọ fún ẹ MFM ní òní táṣe níyẹn fún ẹ tí ó ti yí ẹ ó máa pẹ́ lẹ́yìn náà ni ìwọ má wọ̀rí. kí ló dé wá sọ fún mi ṣe àyùṣùọ Liam ṣọmọ kí n tiẹ̀ tó bá dẹ̀ jẹ́ pé ìyá Mohbad bọ́sẹ̀ ti sọ fún ẹ ní kọ̀ọ̀kan ní ẹgbẹ́ síta ẹ ṣáná sí láàrú everybody mọ ibi tá à ń lọ everybody mọ ibi tá à ń lọ tó bá jọmọ Mohbad kó jọmọ Mohbad kó jọmọ Mohbad ọmọ ayé ti gbà á Ọlọ́run ti wà lẹ́yìn ọmọ kí ló kí ni. bẹ́ẹ̀ wo bá vi ọmọ yẹn Mohbad bẹ́ẹ̀ wo kó dúró báyìí lásán àbí kí wàá ní. glance afọ́júmọ́ ìpọ̀ ọmọ Mohbad ni kí ni problem. àgbà tóun sọ pé kó wá sọ fóun kí bọ́sẹ̀ náà jáde àṣírí tẹ bá jọ fi tó wà lọ́wọ́ ara yín ẹ gbé bọ́ta mò ń bò ó ní kì í ṣe ọmọ ẹ gbé bọ́ta everybody mọ̀ wá ní pé ò lè ṣépè fún Liam torí ọmọ promise wàá sọ̀rọ̀ síwájú wàá tún sọ̀rọ̀ sẹ́yìn ó sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí kìíní ń jó lẹ́nu. tí ò bá jẹ́ yẹn fún kọ̀ọ̀kan lọ ó fún ẹ pure water. kí ló ṣe fún yín kí ló ṣe fún yín kò ń fẹ́ èèyàn lọ́mọ ló wá fẹ́ yín lọ́mọ ní ẹ̀dẹ̀ fẹ́ fi lé ayé su ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run bẹ́ẹ̀ náà bí ti. tẹ bá ka 99 tẹ bá ka ìyá ọkọ 100 ẹ̀rọ wọn 60 something tó ń ṣe bẹ́ẹ̀ yẹn tó máa máa ronú. Wùnmí ni kó ṣàbá rẹ̀ sọ̀rọ̀ ṣá àwọn pípù yóò láìkí ọkọ tó kúkú ti fẹ́ ó ti lọ. ẹ má bá Wùnmí lẹ́ni àbá Wùnmí sọ̀rọ̀ kí Wùnmí lọ́jọ́ kò sí nǹkan aláàtí ń nà látàárọ̀. Wùnmí is under punishment. Adìtabẹ́lẹ̀ ẹ̀dẹ̀ bá wa play Mohbad tó ní tatatata fáwọn fake niggas ẹjọ́ ẹ̀jẹ̀ máa ń lọ wá tó dáwà ń cruise ti wà ní gẹ̀ẹ́sẹ̀ kan wà wọ́n gbọ́ ọmọ tí a wà létí enjoy ara ẹ̀ pẹ̀lú King Liam. ẹjọ́ our child is at home is enjoy àìsàn. Jẹ́mi yes I'm not talking to her. ẹjọ́ bá wa block ọmọ ìyá àdìsá kó lọ béèrè lọ́wọ́ wọn níbi tó ti ń béèrè DNA ẹjọ́ tó lọ ara ń kọ Gaza ó béèrè lọ́wọ́ wa. ó lọ béèrè lọ́wọ́ gbọ́ngbò ṣe máa ń kó lọ sórí ọmọ ìyá àdìsá ọdẹ àṣírí láti o kó lọ béèrè lọ́wọ́ àwọn tiẹ̀ ní grave. kó lọ sórí gbọ́ngbò láti ò sọ anything important. ṣé wọ́n ní ṣé wọ́n ti ṣe DNA ti yá ẹ̀. Is what they should have done. What is meant to be done then? Ọ̀dọ̀ ọmọ Jokem tó fẹ́ play ni. Kémi gan lọ bẹ̀ mo ṣe máa stream láti fún Kémi. ṣé ti yọ kúrò ní ẹ bá yọ kúrò o. mo dẹ̀dẹ̀ bí léèrè pé ṣé o ti ṣe tiẹ̀ ń ṣe lọ́wọ́ mi lọ́fẹ̀ẹ́. But I must thank you to all of you. Mr. Andy mo fẹ́ gbé síbẹ̀ yẹn o ẹjọ́ o. Break the silence.
mo ti sọ kọ́kọ́ ẹ tó dé mo ní wípé ẹ jọ títí lé láti ọ̀dọ̀ sísá wa supreme ọ̀dọ̀ wa ń bí láti snake ẹ jọ ẹ bá wa gẹ́ẹ̀tì details. I mean the contact number and the email. Tá fi lè máa fi táwa náà máa fi mẹ́sẹ̀gì àwọn ọlọ́pàá yìí. Ẹ jọ̀ọ́ o, àwọn tẹ́ kó yìí wọn ò gbọ́dọ̀ bọ́ o. So ó ní àwa náà láti gbá wọn pèsè ẹ̀kan online. Ẹ jọ̀ọ́ ẹ bá wa tẹ̀sí alẹ́. Okay. And on behalf of me and my family, I will donate 200,000 to your account right now. Hello. Oh, thank you so much. 200. Bless you so much. So, so right now, you know what? It's a Nimbi buy on the account for your media spree. I think I have 1.4 million or 1.4 million 50,000. So get him more. Any media house. How I wish you can go to one by tomorrow. Maybe you can go to one tomorrow. Okay, but I still have about 1,450,000 naira ní ọwọ́ mi fún media. Ó dà pé mo máa rán Jojo kóun náà lọ ṣe ẹyọ kan, but he has not gotten back to me yet. Ẹ jọ Supreme nǹkan tí màá sọ fún yín sí ni wípé mi ò ní media tẹ́fẹ́ ṣe yan ò dáa. But lọ́wọ́ yìí ni financial support ni ó ṣe kókó lọ́wọ́ ìrètí Yomi ní. Àwọn bó fẹ́ lọ mídíà yẹn á ṣe lè suspend ẹ̀. Á ṣe lè suspend. Onídìrí má ṣe fi dúró. Ẹjẹ́ kan ṣe wà òkè. Ẹjẹ́ kan ṣe. Ẹ wà wá dájọ́ lọ. Ṣẹ́rí gbogbo wa, ẹ ṣàmọ̀ lé o. Má ṣe fídíò àti ẹ̀dọ́ ọmọ tó wà láti fẹ́ kó máa rí. Má ṣe anything. Zone 2 làwà yìí o, ẹ ó dàn lọ. Aṣẹ́ndé Zone 2 ni o. Sami Jojo kọ́ rèé. Ó tí o. Sami Jojo sí mẹ́. Mo fẹ́ gbé Zone 2. Ká ní mò ń wò ìyá Adémọ́lá Káìwò. Zone 2 nìyẹn o, ẹrù. Aṣẹ́ndé Zone 2 báyìí ni o. Àbáwọn ti wọlé. Mo ti rí náà. Ó tí o yín. So this Zone 2. Aṣẹ́ wọlé ni gbogbo aláṣẹ́ndé bí báyìí. Ó ti yín, ẹ ṣáà rí. Kò sí wàhálà. No problem, pa kámẹ́rà. A ní kọ́ máa rí rìsọ́ọ̀tì mi, pa kámẹ́rà. Wọ́n máa rí rìsọ́ọ̀tì wọn ta. Pa kámẹ́rà. So Supreme. Wọ́n káwọn bàbá àṣàlẹ̀ tó dé bẹ́ẹ̀. Ẹ tètè máa lọ nílé Supreme nǹkan tó ń tẹ ní ìdìbò ṣàwà yìí ṣẹ́ rówó yẹn ẹ ṣe suspend media ẹ fowó yẹn sínú àkáǹtì. Mo lè divert owó yẹn o torí ṣe pé àwọn tó donate nǹkan tó donate fún nìyẹn. Bóyá wọ́n tún lè ṣe ọ̀rọ̀ media sí i. Ẹmu sọ́wọ́. I am giving 250 for the good news, Mr. Yomi. Check your account in 15 minutes. Okay, 250. Thank you. Thank you. Thank you. We continue to. I'm still advocating for his account. Mommy olórí títí ti sọ 200, then Supreme 250. Then àwọn ẹ̀kọ́ náà ti donate lẹ́ẹ̀kan. No, wọ́n tún fi máa fi àkáǹtì yẹn sí comment section títí alẹ́. Ẹni sùúrù. San Francisco ni o. Mo ka kọ́mẹ̀ntì fún yín èmi kọ́ ni mo San Francisco. Mo ń ka kọ́mẹ̀ntì yẹn fún yín. Wọlé. Ẹ wọlé ká máa gba fóònù wọn síta. Ó dàbọ̀ wọlé. Ẹ ṣe yìí. Ṣé o. Ọjà yóò ní pátákó bá ayé ti wà lẹ̀ fún yín báyìí o. Ẹyin èèyàn. Mo fẹ́ lọ sórí payment platform bóyá máa donate owó fún wa. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá. Ta ló fẹ́ donate owó fún ẹ? Àbí ta ló sọ pé máa tó ṣé wọ́n fẹ́ change nígbà yìí àbí kí ni ẹ̀ náà fẹ́ change eré sí? Kí náà fẹ́ change ní ayé ẹ̀ tó fẹ́ dáwọ́ fún ẹ? Kidney ẹ̀ ò ṣiṣẹ́ mọ́ ni kidney eris ò ṣiṣẹ́ mọ́. Gọ́zò ní sẹ́ẹ̀ Gọ́zò nígbà ó ló wọlé. Bó ṣe wọlé sí i. Ó ga jù báwo ni. Gọ́zò wọ́n ti gbàdúrà o. Long time. Kí náà gbàdúrà fún? Threat to life.
ta ló Wọ́n threatening? gbàdúrà àwọn gbé Wọ́n King ló White. tẹ́sí Yomi. Can you imagine? Tó threatening Yomi ni. Wọ́n ní lánàá ní station pé ó sọ pé ibi tóun bá ti rí Yomi ó máa nà. Okay, ní police station, right? Òun lọ̀rọ̀ tí ìyá Mohbad ń sọ lẹ́ni pé òun sọ fún Àdúrà pé kó gba etí ẹ̀. Ṣé ẹ rí pé ìyá Mohbad náà ló tún ti fún wọn evidence tó máa lo against ọmọ ẹ̀. Okay, and Mo lè sọ̀rọ̀ mo lè but Aniya pọ̀ máa ná yẹn kò ń ṣe nǹkan tó lọ fà náà. Yomi náà accuse ẹ̀rọ sí. Exactly. No, ọ̀rọ̀ Àdúrà ò lọ fà tó bá rí lọ́ọ̀yà gidi Àdúrà máa bọ́ta but ọ̀rọ̀ King White. Go kò sí nǹkan tó kàn mí pẹ̀lú King White torí pé mi ìṣe mẹ́nu lọ bí ọ̀rọ̀ ẹ̀ problem tiẹ̀ nìyẹn kó máa ràn. Kí ìyá Mohbad máa ń bọ́ra sí o. Àdúrà kan kò sí ìtọ́jú wa gbogbo wọn. Bọ̀ ṣé ẹ mọ̀ kan tí èmi kan wà. Bọ̀ Yomi náà sọ̀rọ̀ wèrè sọmọ yẹn náà. Òun accuse ẹ̀ wrongly. Àwọn ọlọ́pàá dẹ̀ ti prove ẹ̀ fún ẹ. Bọ́ọ̀zọ̀ ṣé o ti gbé pè tán ní ìyá Mohbad iṣẹ́ fún gbogbo wa ṣá? Ìyá Mohbad ti collect lọ́wọ́ mi lẹ́nu total crime. Bọ́sọ̀ rẹ̀ tibẹ̀ kó kọ wa. No. Àwọn gbéra ló ṣọlá wa yìí. Wọ́n lè sọ pé má dá sí o. Bọ́ọ̀zọ̀ má dá sí dá wa o. This is not the right time. Kàgbà sọ pé bóyá kí ni káwọ́ gbéra nation. Up káwọ́ gbéra nation. Justice that they brought on this social. Who the hell do you think you are in any justice that they brought on this social? Who the hell do President nǹkan tẹ́mi dúró dé ìyá Mohbad láwọn fẹ́ bọ́ra sí o ó ní mò ń dúró dé. Ẹ jọ kí ló ṣẹlẹ̀? Treat you the way you want to be treated. If you want people to respect you, you need to respect yourself first. If you don't respect yourself, people will not respect you. Tó bá ti jẹ́ kí wọ́n mọ̀ pé when we tell her to fly, she will just ask how high. Then they will keep coming. And sister tell me not about stop kini fún me because for all I can remember, there was a time again, boya the last one before Ile to ṣẹlẹ̀ she has done something like this before. Sister tell me that she will never come here again. She should never come here again. She's here again, no. She's here again now. You still did it. And I was so mad. She's here again now, saying that you should not insult them. Ṣé òun ló kó wa jọ síbí ni? Báwo ni ìyá Mohbad ṣe máa ṣe nǹkan tó máa lọ bú àwọn tó wà níbí báyìí? Tó máa expect pé káwa dákẹ́ fún mi kò yé mi. Please make it make sense to me. When there's an action, there will be a reaction. So tí ó bá jẹ́ pé gbogbo ibi tí wọ́n bá ti ń bú ìyá Mohbad àbí wọ́n sọ̀rọ̀ débi ọ̀rọ̀ ẹnìkan náà lọ ń gé fún ìyá Mohbad. Ṣé Wunmi àbí okay wọ́n ní ìyá Mohbad bóyá kó wà tech savvy. I don't give a F. So àwọn ibi tí àwa ti ń sọ nǹkan dáadáa nípa ìyá Mohbad àti Àdúrà àti all of them. Why tí Wunmi ò lè máa play ẹ̀ fún ìyá Mohbad náà? Why tí Àdúrà ò lè máa play ẹ̀ fún ìyá Mohbad náà so that she can weigh the two? Kó máa mọ̀ pé there was an action before the reaction. So tí wọ́n bá wà tech savvy, that's on her. And then owó tí wọ́n ní wọ́n dáwó fún ìyá Mohbad, wọ́n dáwó fún Wunmi. Ọmọ 25 years old, wọ́n dáwó business fún. Ó lo owó yẹn sí nǹkan tí wọ́n dá fún, tán dá owó yẹn fún. Tí ìyá Mohbad bá kówó tiẹ̀ tó lọ fi ralẹ̀, it's on her. It's nobody's fault. And I don't want to be hearing all of this. I want manipulate here. Ẹ jẹ́ ká fi gbogbo sentiment yẹn sílẹ̀ because it's giving me headache. Whatever you do, allow people. Let us normalize people being responsible, being accountable for their actions. We cannot keep making excuses for these people. Tí Wunmi, as young as she is, she knows that pé owó business ni wọ́n fún mi lówó ìfún. Tó dẹ̀ fi ṣe business. Tí ìyá Mohbad at 50 tí wọ́n dáwó business fún ẹ tó lọ ń ralẹ̀. How do you expect her to? Àbí báwo ló ṣe expect láti máa jọ? Okay, you still want to be coming online for people to be giving you money. Me understand. Mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti 9 o'clock mo ṣe wọ́n lunch break mi ṣe. So I will now collect my salary and begin ṣe ment ni. Ṣé ment ni àbí malaria? Ṣé wà all right? Is everything okay with you? Poet Juno can't make up. Is it possible for you to say you love ìyá Mohbad and the said person that is Aries tó ń ṣiṣẹ́ tó jẹ́ partner in crime with Yomi, you invite her to your platform, you welcome her with open arms. Discussion. Does it make any sense? Does it make any sense? What made us to turn against Aries on this platform?
Was it not accept Sherry, action? mo ti ń sọ kínní ìtìpẹ́ Sherry mi, ó máa níye ìgbà tó lè ṣẹ̀ mí, especially if I don't know you that much. Ó níye ìgbà tó lè ṣẹ̀ mí tí mo lè fún ẹ ní that freedom pass pé okay, let me just forgive it. Sherry ìgbà tẹ́mi ti ń wo ìyá Mohbad, ìgbà tó ti ṣe ṣáná sí loud. And even for Yamo, Sherry time yẹn kan tó jẹ́ kí inú tiẹ̀ so bí mi. Ìgbà tá a gbọ́ pé okay, just 2 days before that day, Wunmi àti ìyá Mohbad ṣì sọ̀rọ̀ lórí fóònù Ìyábọ̀ Òjó. Tí wọ́n bá wọn parí kinní. And 2 days later, this woman still came out to say all the things that she said. Lord. Wunmi, I don't know, bóyá o fẹ́ kọ́ ló ń gbé wá fún ẹ lójú àlá ni o pé ìyá Mohbad ṣe ìkà fún ẹ. I don't even know how God wants to speak to you about this woman again. Me, I don't know. So àtìgbà tó ti ṣe yẹn báyìí ni mo ti rò pé that's it for me. Everything tó bá ṣe, I will read meaning to it. Tó bá ṣe nǹkan tó mo mọ̀ pé nǹkan tó ṣe it's not right. Yeah. Now, looking back at what she herself said about what Josie told Wunmi about her, ṣé kì í wá ṣe òótọ́ ṣe bí Josie sọ fún Wunmi pé ìyá àjẹ́ gbogbo ẹ̀ ló sọ ṣe báwa náà try láti cover náà nígbà yẹn náà pé ó lè má jẹ́ bẹ́ẹ̀ bóyá bó ṣe rí kan gbà tó yẹ pé òun náà fún rẹ̀ òun náà láǹkú rí. Ó sọ bẹ́ẹ̀ pé Josie sọ fún ọmọ yẹn pé kó má súnmọ́ pé ìyá àjẹ́ ni kó má parọ́ bá ṣáà ti rí báyìí sìn. Kò ní da táwa náà bá judge based on nǹkan tí Josie sọ náà actually. Ìwé náà ti wá tó ṣe táwa náà rí, now we can talk. You know. Má bínú ẹ̀yin tẹ́ ẹ̀ ń kọ́mẹ̀ntì pé wọ́n ti pick àwọn èèyàn kan, ẹ jọ̀ọ́ ẹ bá lọ kọ́mẹ̀ntì sọ́dọ̀ MFM. Ẹ jọ̀ọ́ ṣé wọ́n ti gbé wọ́n nídìí ẹ̀pẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run àbí ọ̀dọ̀ wọn ex àǹtí statemi ẹ jọ̀ọ́ ẹ bá lọ kọ́mẹ̀ntì lọ́dọ̀ Facebook ọjọ́ I need help wọn báyìí. Ẹ jọ̀ọ́ kọ́ máa wo tiwa wa kọ́ lọ help wọn kọ́jọ torí Ọlọ́run. A máa fa àdúrà support wọn bí báyìí. Àdúrà bíi ti bò lẹ́yìn ká máa wòran ká máa gàzọ́ lọ́ntì wa nígbà tó ń dẹ̀ ti wá fún Sister Temi ní Canada Loud. Ó ti fi Canada Loud fún ọmọ ọlọ́mọ ní Canada Loud. Ọlọ́run ló mọ táìmù tó wà ní Canada ń sìn. Tọmọ ọlọ́mọ ti fa Canada Loud láàárọ̀ kùtùkùtù. Bá ṣe pẹ́ yín tó títí ẹ wá lẹ̀ ń bọ́ sí hòhò. Ẹ bọ́ sí hòhò, ẹ bọ́ sí hòhò ṣàdúrà. Ẹ bọ́ sí hòhò gbàdúrà fáwọn tó kù. Ẹ bọ́ sí hòhò bọ́ síwájú lè jò sí kẹ́ni kí gbogbo ayé gbà yín o. Kí ló ń fi òkú ọmọ ṣó fojú ọmọ yẹn ráre? You not ashamed of yourself. A young lad is there, cold on a slab. You don't care. Ìjọ gbogbo orí òkè tán ti lọ gbogbo àdúrà tán ti gbà. The result ọmọ tó ń gbẹbọ. Ẹ̀yin lẹ tún wá ẹ ti gbẹbọ tẹ ti ṣe tí wọ́n ṣe pé ṣe rí i pé ẹ kàn ṣe kí wọ́n tara yín ni. Alhaji Pastor Olúwo ṣe mẹ́ta lọ́kọ́ ni. Ìgbà tí Wùnmí sọ pé kankan gbé Mohbad lọ́kàn lọ ro ṣọ́rọ̀pọ̀ pònú ni kò mọ nǹkan tó ń sọ ṣe ẹ mọ àwọn ibi tó ti jọ jáde lọ. Òun nìyá fún rẹ̀ ti gbọ́nú ara ẹ̀ bọ́ta ń sìn pé òun gbẹ bọ̀ ó bá tán. Ẹ lè má jẹ. Wọ́n ní kẹ́ ẹ má ṣọkàn ẹ̀ tọ́mọ yẹn sọ ẹ̀tì sí wa kí lẹ̀ ń rìn káàkiri fún kí náà ń wá kiri kí ló sọnù lọ́wọ́ yín tẹ̀ ń wá kiri. You better go and hide yourself. Ẹ lọ gbéra yín sínú ilé kẹ́ lọ pé family meeting kẹ́ sort family issue yín out. You guys should get out of our cyberspace every single day. Àtàgò 5 tí mo ti jí ni wàhálà ti bẹ̀rẹ̀. Kí ló dé? Kọ́dẹ̀ tó sọ̀rọ̀ kan Wùnmí ló yẹ kó ṣe yẹn ṣáàrọ̀ ni yín ni. Has a right over any one of us. Who is Wùnmí? Ṣé arọ ni wọ́n ni wọ́n lè ṣiṣẹ́ ni at 50? 50. Mo máa rí tuntun. 50, not 70, not 80. So kí Tẹ́mi lọ ṣiṣẹ́ kó lọ fọ̀dí kí Tẹ́mi lọ fọ ìdí kó lọ ṣiṣẹ́ kó fáwọn ọmọ tiẹ̀ sílẹ̀ kó máa kówó fún yín kó máa bọ́ ẹbí yín torí pé kí ni ẹ ti sọ òkú ọmọ ẹ ti sọ di nǹkan tó ti ẹ fi wá ń ṣe ìwọ lọmọ ẹ kúrò kínní kan ẹ ti wá sọ di kínní. Ìyá Mohbad ó wọ́ ti ju Josie lọ. Josie ń gbéra ẹ̀ jáde pé okay this is me. This is what I stand for. But yeah, Mohbad, she's a green snake under the green grass. Honest, I respect Josie for that. Honestly, they could pretend. And from day one, you could pretend. From day one. You know, the Can you shut that up for me? Abeg onírèdèrèdè làwọn pípọ̀ ìjàre. So o ṣì wá ń lé ọkọ kan. So owó tó ń dá fún ẹ, o lọ ń kó fún ọkọ wèrè kan. O ṣì wá ń lé ọkọ kan, o tún lọ ń dóko ex-husband kan. People are just dirty. Ẹ wá ní God. Wọ́n dáwó fún yín fún bísínẹ́sì ẹ lọ ń ra ilẹ̀. Ẹni tí ó nílẹ̀ tó ń ẹ lọ ń ra ilẹ̀. Àbí kí náà máa ń pè. So ṣé public náà ló máa dáwó tẹ máa fi kọ́ lé náà? Àwọn tó dáwó fún yín gan ṣé wọ́n ní kẹ̀kẹ́?
Ṣé wọ́n ní táyà mọ́tò àbí táyà kẹ̀kẹ́? You must be mad. They are. Rubbish. Nígbà tó ń ti fowó ṣe kinní fún wọn every little thing wọ́n á ti pe Tẹ́mi every little thing wọ́n á ti pe Tẹ́mi Tẹ́mi ò ní The nǹkan reason tó ń lè Toshe ṣe. pays Temi all the time is because every time Wunmi comes, because she loves Wunmi, Wunmi loves her. So they're using her to control Temi. That's what they're doing. But ẹ bá ti kọ́ fún lẹ́ẹ̀kan, she will not come back. Try lórí it. idiot Rubbish. lórí platform idiot yẹn ó ń sọ ìfẹ́ gbóná ni Tẹ́mi ní fún Ọmọ́wùnmí mo kàn kọjá ni mo lẹ́yìn ti ya wèrè. What Tẹ́mi has done for this family, how many of them has done it? Àwọn náà ṣí business fún orí platform yìí náà ti ń bá rajà. Ní àárọ̀ àná over 3 hours Human Feelings was advertising Omowunmi's product, was bringing her out video and all those things. How many of them have stood up for this girl? Like, I cannot even count the number of hair that president has bought from her. Like, thank you. Like, even me that hardly wear wig, I have to buy. Say, okay, let's support. Kí ló dé gan-an? Kí la fẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ́mọ ìyá yàn gan ò lè ṣe tó báyìí náà. Àbí ṣọmọ ìyá ẹ̀ kọ́ ló kó sí tàbí ọmọ ọjọ́ mẹ́jọ ni. Ẹ̀dẹ̀ wọn sọ pé family. Where was the family when she needed you people the most? Because tó bá ń gbé báwa ṣe jáde lẹ́yìn jáde ni Josie kò ní grow wings to this extent. Thank you. Kò ní grow wings to family, this extent. Bẹ̀nẹ̀ nǹkan tẹ́ sọ́nsìn pé family kan jẹ́ kí n rántí ni. Mi mọ̀ bóyá ti rí story man kan tó ń gbé UK tó tan step brother ìwà láti Nàìjíríà kó wá donate kidney fún bíbá. Àhẹ́wò mi gbọ́ o. Is that not family? Ọ̀rọ̀ yẹn ṣọ́ọ̀kì mi o. Tó bá jẹ́ kán pa ẹsẹ̀ àkúgbè lórúkọ ẹ̀, that's it. When we call for reforms and all those things, they will say, kineko. Ṣebí ìyá ẹ̀ náà ti ń jẹ yẹn. Ṣebí ìyá ẹ̀ náà ti ń jẹ yẹn. Now look at it. Nígbà téèyàn fẹ́ bá rẹ̀ gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run pé kọ́mọ kóhùn sunkún kíkọ́ lórí ọmọ Ọlọ́run dẹ̀ gbà bẹ́ẹ̀ fún ta ló wá sún sí. Baby Joshua ti lọ gbé Liam ní school wọ́n wù mí. Ẹ wo Liam yẹ kó lọ sí ìfẹ́ ìwẹ́jọ ẹ bá mi play ẹlẹ́ẹ̀kan sí èmi gbádùn ẹkún yẹn o. Kò sí kan tó máa ṣe ọmọ ẹ lágbára Ọlọ́run. Kò sí kankan tó lè ṣe fún Wùmí náà. And cause commotion in that place. They would not. That's why some people will say, okay, they were all. It's not possible.